òun ni láti rí ìyọ́nú Ọlọ́run. Jàmáà, tí eléyìí ò bá ti rí bẹ́ẹ̀, odò lámàgbà, kò sí nǹkan tá a fẹ́ ṣe láyé tó bá ti jẹ́ pé èrò wa láti ṣe kìí ṣe láti rí ìyọ́nú Ọlọ́run, kò lè yọrí sí tó dáa. Ìtò dẹ̀ ń fa gbogbo wàhálà ilé ayé wa òun nìyẹn. Torí wípé ànádànù, ẹ̀ṣẹ̀, ìwà ìkà, ìwà irọ́, fake life, àníyàn ló ti wá. Gbogbo nǹkan bá láàrin yìí nínú àníyàn ló ti wá. Àníyàn pé kí ni? Àníyàn pé mo fẹ́ rí ìyọ́nú Ọlọ́run tàbí mo fẹ́ rí ìyọ́nú èèyàn. Ṣẹ̀dẹ̀ wá rí ìkẹta yẹn, òun náà ní ẹlẹ́ẹ̀kejì. Ẹni tó fẹ́ rí ìyọ́nú Ọlọ́run kò sí tó máa kọjú. Kò sí possible kò fẹ́ rí ìyọ́nú Ọlọ́run nínú gbogbo nǹkan tó ń ṣe láyé kó wá já sí wípé wà tún rí ìyọ́nú èṣù. Gbogbo tí ó máa yọ Ọlọ́run nínú ni yóò máa bí èṣù nínú. Tí èṣù bá ti ń bínú sí ẹ, àwọn ẹni èṣù ló máa rán sí ẹ láti wá fi ìbínú hàn. Òun fún ara àwọn bá ṣiṣẹ́ ní ọkàn ẹ wípé tó bá jẹ́ pé o ṣe dá àwọn èèyàn ní hate ẹ. Torí pé n tó ń ṣe yìí ò dáa, àwọn èèyàn ò ṣe like ẹ. N tó ń ṣe yìí tó bá dáa ni àwọn èèyàn á rí kó dáa, wọ́n á dẹ̀ like ẹ. Ẹ jẹ́ kí n fún yín àpẹẹrẹ kan ó ṣẹlẹ̀ fún wa lánàá. Ẹni ṣíṣe nínú ẹbí ẹ̀ẹ́dẹ̀ lówó tọ́lájú kan sí ìrántí. Ìṣíṣe tẹ́ fẹ́ ṣe nínú ẹbí ó máa ná ẹ lówó, ṣùgbọ́n owó tó wà lọ́wọ́ ẹ kò ju tí ìwọ àti ẹbí tí ẹ ó fi jẹun lọ. Ẹbí wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kò yẹ kó má wà bẹ́ẹ̀ o. Tó bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run, wà wá rántí àyà 177 Suratul Baqarah wípé laisal birra an tuwallu wujuhakum qibala al-mashriq wal-maghrib. Kò ń ṣe dáadáa ká kọjú sí ìwọ̀ oòrùn tàbí ìlà oòrùn. Ìwọ̀ ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn. Ṣùgbọ́n bìrì oníkèyàn gbọ́ Ọlọ́run gbọ́, kó gba àwẹ̀ gbọ́, kó gba òjíṣẹ́ gbọ́. Wa atal mala ala hubbihi zawil qurba. Kò sì ná owó torí pé o fẹ́ràn owó ọ̀hún tàbí torí pé o fẹ́ràn Ọlọ́run. Yíyẹ ó lè jẹ́ owó last subject. Ó dẹ̀ lè jẹ́ Ọlọ́run main subject. Wípé ní tìtorí pé o fẹ́ràn Ọlọ́run, or in spite of your love for money, zawil qurba, fún ẹbí ẹ̀. A sì ń padà bọ̀ lórí eléyìí o. A rí wípé nígbà tí Ọlọ́run fẹ́ ròyìn bìrì, gbogbo ohun tó kọ́kọ́ sọ ìgbàgbọ́ ni nínú ọkàn ló wà. Kò sẹ́ni tó mọ ẹni tó gbàgbọ́. Ṣùgbọ́n a mọ ẹni tí ó jọ ẹni tó gbàgbọ́ nínú ọkàn wa, torí pé àwọn àfáà bá wa sọ bẹ́ẹ̀ wípé ẹni tó gbàgbọ́ yóò ní irùngbọ̀n gẹ́gẹ́ bí ọkùnrin, yóò mọ wọṣọ funfun, kí ẹ máa pretend wípé inú òun mọ́, inú funfun nínú òun, yóò mọ kí ló tún ní o, yóò ṣòkòtò rẹ̀ ń fò, kò sì ní mọ wọṣọ tó fine, kó lè mọ pretend wípé aráyé sálọ kò lówó lọ́wọ́ ni o. Ọlọ́run yẹn kan, Ọlọ́run wá ròyìn iman pẹ̀lú nǹkan méjì: iṣẹ́ nínú ọkàn àti iṣẹ́ nínú ara. Kò síbi tí Ọlọ́run ti ròyìn iman tàbí takwa tí kò fi infaq sí. Suratul Anfal ó ní innamal mu'minuna alladhina idha dhukira Allah wajilat qulubuhum. Àwọn tó gbàgbọ́ ni àwọn tó yẹ pé tí wọ́n bá dárúkọ Ọlọ́run létí wọn, ọ̀wárìrì yóò mú ọkàn wọn torí pé wọ́n mọ Ọlọ́run. Ẹ jẹ́ ká mú example àsìkárì yìí wá àti catching your flight. Tó bá ní 7 o'clock flight láti catch ní airport, wherever tó bá ń gbé lẹ́kọ̀ọ́, aago mélòó ni wọ́n kúrò ní? Will you be leaving your house ní 7 o'clock yẹn náà? Will you be arriving the airport
ní 7:50 7:40 7:30 tí ọ̀kọ̀ọ̀kan yín débí will you? Tí wọ́n bá sọ pé airport tàbí tí wọ́n bá dárúkọ aircraft tó airline tó fẹ́ wọ̀ ní àná kí ló máa ṣẹlẹ̀ sọ́kàn ẹ̀? Ó pé kí ló ṣẹlẹ̀ o? Ṣé wọ́n cancel flight ni? Ṣé wọ́n shift ẹ̀ ni? Ṣé ó crash ni? Torí pé o mọ̀ nǹkan tí o fẹ́ ṣe, o nífẹ̀ẹ́ sí, o dẹ̀ mọ̀ tí wàá jẹ lérè níbẹ̀, o dẹ̀ mọ̀ ewu tó ń bẹ nínú pé kó miss flight yẹn. Ṣùgbọ́n tí wọ́n bá dárúkọ Ascar lánàá, kí ló wá sọ́kàn? Kí ló dé tí a treat Ascar yìí bá ṣe máa ń treat air travel? Ká má miss flight. Tí flight wa bá jẹ́ 7 o'clock, we will sacrifice anything and everything not to miss the flight. But tí ọ̀rọ̀ Ọlọ́run bá jẹ́ 7 o'clock, we come at our convenience. Wow, we don't know him. We don't know him. Ọlọ́run yóò kò ń ṣe anything sí wa. Social spiritualism là ń ṣe. We are doing things to please ourselves. Tó bá gbé Ọlọ́run la fẹ́ please, kò sẹ́ni tí ó máa bá mi láàkà lórí. Èmi ni màá bá yín tàbí kájọ débí láago 7 tá a fi àdéhùn sí. But I need láti tọra wa jẹ. Ọlọ́run tó dá wa ló ní tó bá nígbàgbọ́, tó bá gbọ́ orúkọ mi, ọ̀wárìrì máa mú ọkọ ẹ. Bí ọ̀wárìrì ṣe máa mú ọkọ ẹ, tí o bá gbọ́ earpiece ní aago 4 òru tó dẹ̀ ní flight 7 o'clock, tó bá gbọ́ earpiece o dẹ̀ láti wọ earpiece yẹn ní 7 o'clock láàárọ̀ yìí, tó bá gbọ́ earpiece ní 4 o'clock, ọ̀wárìrì máa mú ọkọ ẹ, wàá fẹ́ bèèrè pé kí ló ń ṣẹlẹ̀. Bọ̀ tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí nǹkan kan ò sí lọ́kàn ẹ, ó ní problem, ìmọ̀ni rẹ̀ ò dàgbà ni, o ní láti jẹ́ kó dàgbà ni. Tí nǹkan kan ò bá ṣẹlẹ̀ lọ́kàn ẹ, Ọlọ́run ní wà ìzátúndà tàlímà àyàtú zàdátìm ìmánà. Tó bá tún wá ń ka àwọn àyà Quran fún, ó tún máa ń jẹ́ kí ìmọ̀ni rẹ̀ kó dàgbà sí i. Tí ó fi dé level pé tí wọ́n bá dárúkọ Ọlọ́run kí ọ̀wárìrì nǹkan kó mú ọkàn ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀wárìrì yóò ṣe mú ọkàn ẹ̀ tí wọ́n bá dárúkọ nǹkan ayé tó mọ̀ tó nífẹ̀ẹ́ sí tí ò fẹ́ pàdánù. Ibadallah, this is the truth. This is the absolute truth. So, ọkàn ló wà o. Àwọn sọ wípé ẹni fẹ́ tún ayé ṣe, in tó gbọ́dọ̀ wà lọ́kàn ẹ̀ ni pé mo fẹ́ rí ìyọ́nú Ọlọ́run. Ẹ jẹ́ ká padà sí ọ̀rọ̀ ẹbí, wọ́n fẹ́ ṣènáwó. Owó tó wà lọ́wọ́ ẹ kò ju nǹkan tí wàá fi ṣebẹ̀, tí wàá dẹ̀ fi san school fees. Ọmọ rẹ fẹ́ padà sí school, àbí wọn ti padà sí school bí next month, online. Next week ni àwọn máa padà sí school l'Abuja. Ọmọ ẹ máa padà sí school ní next week. Wọ́n fẹ́ ṣe ìnáwó ìyàwó tàbí òkú ní family yìí lánàá. Ìwọ wá ní only what will feed your family and pay your child's school fees. Kí ni ìbẹ̀rù Ọlọ́run nínú ìwà tó fẹ́ wù yẹn? Ẹni tó bẹ̀rù Ọlọ́run, kí ni ó ṣe? Ṣé yóò lọ ṣènáwó yẹn ni yóò blow owó yẹn padà? Yóò wá yáwó san school fees tàbí yóò mọ post school àwọn ọmọ ẹ̀ títí parí oṣù? Kí ni ó ṣe? Kí ló rọrùn? Èyí tó rọrùn, mo lè ṣí o tí mo bá ṣì kẹ́ sọ fún mi. Ilé mọ́ mo lè ṣí o. Èyí tó rọrùn sà. Èyí tó rọrùn mà. Òun ni wípé kẹ́ kó owó yẹn lọ ṣe ìnáwó kójúmọ́ bá tì yín, kí inú ẹbí lè dùn sí yín, kẹ́ lè jẹ́ ọmọ dáadáa nínú fámìlì yín. Ẹ wá yáwó lọ san school fees. Ẹ wá yáwó jẹun torí wípé ìyọ́nú èèyàn lẹ fẹ́ rí, ẹ fẹ́ rí ìyọ́nú Ọlọ́run. Èyí tó dáa tó sọ yín di
olùgbàgbọ́ òdodo tó ní àdìsọ́kàn láti rí ìyọ́nú Ọlọ́run òun ni títẹ̀lé àṣẹ Ọlọ́run zawil qurba kẹ́ ẹ náwó fún ẹbí yín ìtẹ́lẹ̀ bọ́ọ̀dì bá fẹ́ sọ kó lọ sọ tíyàwó ẹ bá fẹ́ embrace transformer kó lọ ọ̀gẹ̀ yes tí wọ́n lọ sọ pé ọmọ àǹtí mi tó rán mi school wàhálà tí ẹ nìyẹn wọ́n lọ sọ wípé wo tó bá yáwó lọ ṣe wedding ọmọ àǹtí ẹ ò ní jẹun nínú ilé títí tí oṣù yóò fi parí yes inú ìyàwó ẹ ò ní dùn ò ní rí ìyọnú ìyàwó ẹ ẹ̀dẹ̀ máa jẹ civil war for a long time if you should stop your wife from wasting your resources on what does not primarily concern you. Òdẹ̀lẹ̀ ò gbọ́dọ̀ aláìyàwó ẹ̀ kó sọ fún ẹ wípé Ọlọ́run náà ní ká tọ́ ẹbí ṣe. Ọlọ́run tó ní ká tọ́ ẹbí ṣe ẹbí tí ẹ ló kọ́kọ́ sọ. You cannot fix the general family and hurt your own family. You are not a believer. You are not. What should be your priority? Your family, your immediate family. Fún ẹni tó fẹ́ rí ìyọnu Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tó fẹ́ rí ìyọnu ayé, ó fẹ́ rí ìyọnu èèyàn ẹgbẹ́. Family is the least. Your family is the least. Let's take one of these before we move on. Ẹnìkan wá bá àná sàlám. Ó ní tí mo bá ní dínárì kan, ta ló yẹ kí n fún? Ànábì ní ṣé o ní ẹ̀ o? Ó lóun ní ẹ̀ o. Ṣé o lọ́mọ? Ó lóun lọ́mọ. Ọlọ́mọbìnrin, ó lóun lọ́mọbìnrin. Ọlọ́mọkùnrin, ó lóun lọ́mọkùnrin. Very good. Tó o bá ní dínárì kan, ìyàwó ẹ̀ ní kò fún. Tí o bá ní $1, ta ni wàá fún? Search your mind. Tani wá fún. Adúsísọ́ ní tó bá ní last kobo, give it to your wife. She will take it and allow you to bless it. Adẹ́pọ̀sí. Tani wó fún. Ó wá ní ọ̀dà. Tí mo bá tún ní another dinar nǹkan, ó ní fún ọmọbìnrin rẹ̀. Give your daughter. Tani wàá fún ní the next dollar. Tani wàá fún ní $1. Tani wàá fún ní next dollar. Ó ní tí mo bá tún ní kan sí nǹkan, ó ní fún ọmọ rẹ ọkùnrin. Ó ní ó ní tí mo bá ní kan sí nǹkan, ó ní fún ìyá rẹ. Tí mo bá tún ní kan sí nǹkan, fún bàbá rẹ. Tí mo bá tún wá ní kan sí nǹkan fún àbúrò rẹ obìnrin. Tí mo bá ní the next one kan fún àbúrò rẹ ọkùnrin. Tí mo bá ní the 8th one kan ó ní fún àǹtí ẹ whether maternal or paternal. Tó bá ní àǹtí àbúrò tàbí ẹ̀gbọ́n ìyá àbí bàbá ẹ obìnrin fún. Tí mo bá ní last one kan fún ọ̀nkú ẹ. Kò ní kó ṣe sàdákà, kò ní kó fún tálákà, kò ní kó fún alágbe, kò ní kó ṣẹ́rí gbogbo méjèèjọ àbí mẹ́sàn-án tó kà yẹn. Ìyàwó ẹ, ọmọbìnrin ẹ, ọmọkùnrin ẹ, ìyá ẹ, bàbá ẹ, àbúrò ẹ obìnrin tàbí ẹ̀gbọ́n ẹ obìnrin, àbúrò tàbí ẹ̀gbọ́n ẹ ọkùnrin, then àǹtí ẹ àti ọkọ ẹ mẹ́sàn-án làwọn bí kà kò sí ara àtàmì kò sára àtàmì. Ẹ wá imagine wípé everybody is spending money like this. Ta ló máa tọrọ bárà? Ẹni tó bá tọrọ bárà yẹn ọmọ ẹnìkan ni, ìyàwó ẹnìkan ni, àbúrò ẹnìkan ni, ẹ̀gbọ́n ẹnìkan ni, àǹtí ẹnìkan ni, ọmọ ẹnìkan ni, ọmọbìnrin ẹnìkan ni, ọmọkùnrin ẹnìkan ni. This is how to create wealth and stop poverty and stop begging. Ṣùgbọ́n èmi àti ìwọ tá bá fẹ́ ṣe sàdákà ta ló máa ń wá sọ́dọ̀ wa àwọn brothers wá sálẹ̀ yìí. Àbí? Because they are very poor. Wọ́n jìyà àwọn tó wà títì tó ń tọrọ sàdákà ń tọrọ sàrà àwọn ló máa ń wá sọ́kàn wa torí pé àmọ́ tí ń jẹ́ sàdákà. We don't know it.
We don't know it. Èmi tí mo sọ fún yìí, ó affect mi náà. So I try to do sadaka every day, but láti òní lọ nígbà tí mo prepare fún lecture yìí, mo ti ṣe sadaka tó lóòrìn láàárọ̀ yìí. Family mi ni mo ti sadaka fún. I have done sadaka this morning. Ìwọ náà ti ṣe sadaka mo rí ẹgbà tó ń ṣe. Yes. Nígbà tí yẹn ògógó ni sadaka. Òun ló jẹ́ in fact, òun ló jẹ́ nínú owó. Make members of your family happy. What I used to do, tí Ọlọ́run dẹ̀ máa fi bless me nígbà tí mo mọ̀, kí n tó wá rò wípé mo mọ̀ nígbà tí mi mọ̀. Is to remember, tí mo bá ti gba salary, is to remember 2 people. The 2 of them are dead. But I will make sure those they left are happy every month. Until tí wọ́n sọ salary fún wọn, àbáwá náà ṣiṣẹ́ mọ́. Ó yọ Ọlọ́run. Ó yọ Ọlọ́run. Ẹ fi yẹn lẹ́yìn tó máa ń dùn mọ́ yín nìyẹn. You know, the point is, we are doing unacceptable acts of ibadat because Ashe Bolon Shenikashe. Professor Sadaka, if you form the habit of doing Sadaka every day, obìnrin lè ṣe Sadaka fún ọkọ ẹ̀, but ọkọ ò lè ṣe Sadaka fún ìyàwó àtọmọ ẹ̀. In fact, ló lè ṣe, ó lè náwó fún wọn, yóò sì gbalada. But tí ìyàwó bá rí wípé ó kù díẹ̀ káàtó fún ọkọ òun, kó sì Sadaka fún with or without his knowledge. Make his children happy. Buy things for the children. Into mọ̀ wípé ó yẹ kí àwọn ọmọ yìí ní tí bàbá wọn lè má lè ṣe. It's an act of ibadah. But when you do it and you go to your husband and you start reminding him, oh, for Sadaka yẹn, orun, ojona, odasomi. You don't have to remind your husband. You have to tell him, oh, help her. Fokini. That is Sadaka. But that is politics. Politics ni. Ẹlòmíì, ó máa sọ ọkọ ẹ̀ di driver. Mọ́tò tó ń rà, á sọ ọkọ ẹ̀ di driver. Nínú ọkọ ẹ̀, ó sọ ọkọ ẹ̀ di driver. Ó sọ dẹrú nínú ọkọ ẹ̀. Ṣùgbọ́n lójú ayé, ó gbé mọ́tò ẹ̀ fún ọkọ ẹ̀. Kò kí ń work. It doesn't work. Because Ọlọ́run rí inú ju ìta lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà dẹ̀ nìyí, àníyàn tí wọ́n fi marry ni pé eléyìí ò lówó lọ́wọ́. Ẹ má jà tọ́ra wa o. Ó ń bẹ náà brothers wa tó sì ń yẹ̀ mí wò. Yes, tó ń ṣe yẹ̀ mí wò. And worse things táwọn brothers wa ń ṣe. Èmi ò mọ̀ bí o, mi ò mọ̀ Èkó o. I'm not familiar with you. I don't know you. But I know them. I know them in 4 places. Èmi ò mọ̀ yín o, ẹ̀yin burú jù. Ó possible kó jẹ́ pé ẹ̀yin burú jù àwọn tó kù lọ. Torí pé ìlú tí yín burú jù àwọn ìlú tí mo mọ̀ lọ. So mi ò mọ̀ yín, actually Ọlọ́run dáríjì mi. Mi ò mọ̀ yín, but ẹ̀rù àwọn tí mo mọ̀ ń bà mí. A brother tó ń ṣe askar, tó tún láàfà, tó tún ṣe yẹ̀míwò, tó jẹ́ pé yẹ̀míwò ló fi fẹ́ ìyàwó ẹ̀ in the 80s. Tí àwárò wípé à ń fọmọ fọ́kọ, brother dẹ̀ mọ̀ wípé òun ti lọ yẹ̀wò, òun àtìyá ẹ̀ wọ́n ti lọ yẹ̀wò wípé ọmọ yìí, ọmọ alálùbáríkà ni, ọmọ tí ó lówó lọ́wọ́ ni, ọwọ́ rẹ̀ máa jí sówó. The same yẹ̀míwò ló fẹ́ crash marriage yìí. Ọmọ wa ń lówó tán. Àfáà bá ní kó máa kówó wá, wọ́n kọ́lé, wọ́n jọ ń gbé bẹ̀. Ọmọ yìí ò sọ fún ẹnikẹ́ni wípé òun lòun nílé. Ìlú kan náà ni ìkejì,
mi ní sọ ìkejì yẹn torí ẹni tó lè mọ̀ wọ́n lè wà ń bí wọ́n jọ ń gbélé professional ní ìyàwó professional lọ́kọ ibì kan náà ti jọ ń ṣiṣẹ́ ní secretariat. My brothers and sisters, this man ó tún lọ yẹ̀ wò wípé it is that marriage ló sì máa jẹ́ kí owó ìyàwó máa pọ̀ sí. Ó wá feel wípé àrísìkí òun ìyàwó yẹn lò, therefore ìyàwó gbọ́dọ̀ kó owó yẹn wá. Ìyàwó kò kówó wá but ó ń tọ́jú ọmọ ẹ̀, ó ń tọ́jú òun náà but kò kó owó fún ọkọ bá lọ fẹ́ ìyàwó kejì. Ọkọ tún ṣe oríṣiríṣi tí mi ò fẹ́ sọ́ǹtà. Ó fẹ́ ìyàwó kejì. He does not stop doing some yamayama thing. Wípé that is the only solution tí ìyàwó òun tí ò fi ní máa ráìdì òun. How can a Muslim think like this? He did not only think like this, he behaved like this. And he made the wife know. Ìyàwó ká ọṣẹ dúdú, ó ká mọ́ ọkọ ẹ̀ lọ́wọ́ ní bedroom. Ó ká oríṣiríṣi alàgbà nínú dáwà wa ni o. Ẹni tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin sàràkí lè mọ̀ ni. Some of these things, àtẹ̀yí tí mi ò lè sọ, ìyàwó ò gbọ́dọ̀ mọ̀. But ìyàwó ń fura torí onílàákàyè lọmọbìnrin yẹn. These are issues that we are battling with. Ẹ wá ní ànílọsíwájú, àlè ní, àlàáfíà, àlè lálàáfíà. Inú wa ò dùn síra wa náà, inú wa ò mọ́ síra wa. Tínú wa bá mọ́ síra wa, irú fámìlì yẹn, òkè ló yẹ kí wọ́n máa lọ. Kò yẹ kó lọ gbé third party wá láti wá destroy ara rẹ̀. Torí wípé Yẹ̀míwò náà ló sọ fún un pé solution ni pé kó fẹ́ ìyàwó kejì. And the way things are, ta lẹ́nu ẹ̀ gbà kó sọ wípé ìyàwó kejì tó fẹ́ ẹ̀rọ ni. Ṣẹ́nu lè mọ́mú gbà, ẹnu Alhaji Kosim gan gbà, toró níyàwó kan làwa. Wọ́n ní dàbí mo ti dà. Èébú lábàbọ̀ ń bẹ, àbùkù àti ẹ̀tẹ́ lábàbọ̀ ń bẹ. Tá bá sọ wípé ẹ jẹ́ ká wo kíní critically. Wo from any perspective. Àfà, o wrong. Wọ́n ní o rò pé mi dàbí ìwọ ni, ìwọ tó ti jẹ̀fọ́. So brothers will now use the permission for polygamy to destroy their own home. Dára wo la wá ń ṣe? Because àníyàn pé ATM lọ́mọ yìí ni la fi fẹ́. Kì í ṣe àníyàn wípé èmi àti ọmọ yìí a ó jọ sin Ọlọ́run. Èmi ó pé ẹ̀sìn tiẹ̀. Òun ó mú òpin bá wèrèwèrè tèmi. Obìnrin ló ní 50% ẹ̀sìn ẹ̀ kó pé tó bá má rí o. Because kí ni percentage ẹ̀sìn ọkùnrin tí obìnrin fẹ́ pé nígbà tó jẹ́ pé ó lè fẹ́ mẹ́rin? Alhaji Kosim ò ronú kíní yẹn rí o. If marriage is 50% completion of your deen, it's for the woman, not for the man. Marriage completes the woman. It finishes the man. Yes. Marriage finishes you as a man. Oh, finish it. We pay. Now you marry Okosowo. The slave. Lord employ manager. Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Àwa tá wá la gbọ́ Ọlọ́run gbọ́, tá la fẹ́ rí ìyọ́nú Ọlọ́run. We are contesting it with Allah. We are resisting, we are rejecting, we are fighting. Adewa kóra wá sínú náà. A lot of marriages ló jẹ́ pé life imprisonment ni o, with hard labor. And the victims are usually the women. Traumatic marriages. 90% marriages àwọn àfà, àwọn tó máa ń ṣe wá sí, 90% of their marriages are traumatic marriages. Àwọn ìyàwó wọn ní psychiatric problem.
tó jẹ́ pé they were visiting Gwagwalada Teaching Hospital. They were visiting Kubwa General Hospital. They were visiting National Hospital. Experience ti wala Abuja ni. Now you go to these malams, inna lillahi wa inna ilayhi raji'un. They have all the evidences to oppress their wives. And one family matter, one she competition, kò ń ṣe nítorí Ọlọ́run. Whereas, kò sí tó dáa tó polygamy. Kò sí tó dáa tó. Monogamy is not ideal. It's not ideal for a Muslim man and for the woman. Ìwé la kà lórí wa dàrú. Because marriage is an investment, it's business. The woman is the manager, the manufacturer, the producer, the marketer. When she is one, she becomes a monopolist. A monopolist destroys the market. What does she do? What does a monopolist do? A monopolist does not care about the quality of what he or she sells. What does he care about? The price. Because there is no competitor. The monopolist can sell bad quality product at high price. You are getting it? That is why MTN àbí Econet ló kọ́kọ́ wá ẹ̀wọ̀n tó fojú wa rí tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ̀wọ̀n tó fojú wa rí ńgbà yẹn èló ni SIM. Immediately tí MTN dé Glo tẹ̀lé Etisalat kí ló ṣẹlẹ̀ sí SIM card ó crash kí ló ṣẹlẹ̀ sí services improvement. Exactly what happens to a woman. The woman is a monopolist as a single woman, and she does not care about the quality of the services she provides. Naturally, the woman is looking for and loves competition and the competitor. If you want the best from your wife and you are capable and you fear Allah, if you want to help your wife marry a second wife, she will bring out her best. An average woman, what does this woman have that I don't have? Kí ló attract ọkọ mi sí eléyìí? Ade túnra ẹ̀ ṣe, a package ara. Kí ló ń ṣe yẹn? Ó ń ṣe repackaging. Service will improve. Kó tó ṣẹ́jú pẹ́, ọkọ ẹ̀ ti regret pé òun fẹ́ yàwó lé. Kó tó ṣẹ́jú pẹ́, ó ti padà sọ́dọ̀ ẹ̀. Kí la yóò sọ? Ó ní, ó yíwọ́ padà sọ́kọ ẹ̀. That's the case. That's the case in Ibadan. There's a particular case in Ibadan. Oh, màá sọ fún ẹ tó bá mọ̀. Màá sọ fún ẹ lẹ́yìn ìsìn tó bá mọ̀. Ó bẹ̀rẹ̀ sí ní pariwo. Ó yíwọ́ padà sọ́kọ ẹ̀. Ó sọ́kọ ẹ̀ sínú pause. Ọkọ ti hate second wife. Nígbà tí ìyàwó àkọ́kọ́ wò pé, what does she have that I don't have? Fọ́rí. Àtijọ́ wà ti pẹ́. Ó mọ̀ ọkọ mi. Ó repossess ọkọ ẹ̀. Then Ongo became a queen. She now looks more beautiful. Àdẹ̀wà sọ pé ìwọ ìyàwó kejì ó lè lọ. Ìyàwó lòun lọ ó lè lọ. Torí pé ó yẹ kó mọ̀ wípé ẹni yìí ò ní problem tó fi wá fẹ́. Because an average second wife ó ti believe pé òun ní nǹkan tí ìyálé òun ò ní. So if she comes in with that assumption, tí ìyàwó ilé náà bá gọ̀ tó fẹ́ jà, no. I take over. Agbọ̀kọ ẹ̀ á dẹ̀ rún ẹ̀yin méjèèjì. Àrùn yín jégéjégé ni. But tí obìnrin torí ẹ̀ bá pé tó bá fẹ́ yàwó lé,
the smartest way to lay away to failure is to improve yourself. And to capture your husband. Put her in your bag. Put him in your bag. Make him happy. Make him comfortable. Ọkùnrin tí ìyàwó ìyálé ẹ̀ ò bá jà. Ìwọ náà wà in danger. Tó bá smart, wàá enjoy àwọn méjèèjì. Wàá dẹ̀ make sure pé wọn ò ṣọ̀rẹ́. Yes. The best of mankind, Ànábì sallam, he suffered from the sudden friendship of his wives. When they were not friendly, he was enjoying it. When they suddenly became friends, into Fasura to Tarim. So, from the perspective of the permanent objective, ibi tí Ọlọ́run ní ká concentrate ilé, tá a bá fẹ́ràn Ọlọ́run, òun náà ni ilé. Ilé ni. Khilafa. Gbogbo èèyàn ló lè jẹ́ khalifa. Evidence, the last ayah of Surah Al-An'am. Allah ni, وَهُوَ الَّذِي جَعَلَكُمْ خَلَائِفَ الْأَرْضِ وَرَفَعَ بَعْضَكُمْ فَوْقَ بَعْضٍ دَرَجَاتٍ لِيَبْلُوَكُمْ فِيمَا آتَاكُمْ إِنَّ رَبَّكَ سَرِيعُ الْعِقَابِ وَإِنَّهُ لَغَفُورٌ رَحِيمٌ. Allah ni, òun ló ń ṣe gbogbo yín ní àrólé lórí ilẹ̀. Khalifa ni everybody. Ṣùgbọ́n in discharging the duty of Khalifa, رَفَعَ بَعْضَكُمْ فَوْقَ بَعْضٍ دَرَجَاتٍ. Agbé yín ga jura yín lọ nínú daraja. Ṣùgbọ́n kí ni tí Ọlọ́run fi ṣe bẹ́ẹ̀? لِيَبْلُوَكُمْ فِيمَا آتَاكُمْ. Láti lè ṣèdánwò fún yín lórí n tó fún yín. Ẹni bá wá sọ wípé òun ò ní pass ìdánwò. Inna rabbaka sari'ul iqab, ìyà ló fi ń ṣeré. Wa innahu lagafurun rahim. Torí pé Ọlọ́run bá tún jẹ́ aláforíjì oníkẹ́, èèyàn ò lè gba 100% lọ́dọ̀ Ọlọ́run. Pass mark is 51. Tó bá ti gba 51, ó ti gba A. Ó lè gba ju 51 lọ. But you must not score less than 40. Oh, fail ni o. Fail ni 40. 51 yẹn náà ni pass, òun sì ní A. Kò sẹ́ni tó lè gba 100. Torí pé including èmi tí mo bá ń sọ̀rọ̀ yìí, kò sí ẹni tí gẹ́gẹ́ bí Islam ṣe sọ, ó ní the best of you is the best to his wives, to their wives, and I'm the best. The best yìí, Ọlọ́run scold ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta nítorí àwọn ìyàwó yìí nínú Quran. Even the best, Ọlọ́run sọ fún wípé o manage àwọn ìyàwó yìí dáadáa, pour you. Ẹ lọ ka Suratu Tarim. Ọlọ́run ní yá ayọ̀ nàbí ìwà nàbí. Kí ló dé tó sọ nǹkan tí kìí ṣe haram di haram fúnra rẹ̀ torí wípé òun fẹ́ mọ̀rọ̀dọ́tí azwajik. Torí òun fẹ́ ìyọ́nú àwọn ìyàwó ẹ̀. Whereas ìyọ́nú Ọlọ́run ló yẹ kó wá, kìí ṣe ìyọ́nú àwọn ìyàwó ẹ̀. Do the right thing whether your wife will like it or not. Don't worship your wife. But when you do the right thing to worship Allah, to please Allah, Allah will make her happy. But when you say, because in Imam sọ yìí, wickedness ẹ̀yẹn máa continue síwájú sí. Ó ń fi iná ṣeré ni o. I'm not telling you to be wicked. I'm telling you to be rational. Use your brain. She will use her heart. She is emotional. You are rational. Don't ever enter into a competition of emotion with a woman. No, obìnrin now. Obìnrin ọkùnrin ṣe máa rojọ́. Ìwọ àti ìyàwó ẹ jẹ́ wá ń búra yín. Ìwọ wá fẹ́ win. Ìwọ fẹ́ sọ ẹ̀kẹ́ ìbú tó last. Ó fẹ́ fi ọ̀rọ̀ kápá lórí ìyàwó ẹ, you are a useless man. Àìlówó lọ́wọ́ ló ń dẹ, poverty ló ń dẹ láàmú. Ọkùnrin tó ń bá ìyàwó ẹ̀ ṣe èébú competition. Olóṣì ni. Àìlówó lọ́wọ́ ni ó sọ ó dà sí rọ̀ fún.
Alágídí ni. He's not a man. And such a man will be killing his wife instrumentally. Wọ́n máa pa ìyàwó yẹn cell by cell. Ọlọ́run á máa wá ṣe kíní kan fún, á máa wreck ẹ̀, ó máa put it down, kò ní make it. I'm talking from experience, not personal, but people close to me. Lónìí sọ̀rọ̀ bá dé lónìí, Imam, ó dàbí ẹni pé I understand, mo ní kíni. Ó ní ọmọbìnrin yẹn lówó jù mí lọ, mo ní ìgbà yẹn wá ń kọ́. Ìyá tiẹ̀ ó lówó jù bàbá ẹ̀ lọ. Ó ní ọmọ ní bàbá ìyá tiẹ̀ ló fún bàbá ẹ̀ lówó tó fi fẹ́ ìyàwó kejì àti kẹta. What are you talking about? Mo family yín dáadáa. How can you come and tell me wípé ìyàwó ẹ̀ lówó jù ẹ lọ? Ó jọ bàbá ẹ̀ ni. Ìyá ẹ̀ lówó jù bàbá ẹ̀ lọ, sóòrí ni. Ó dàbí pé àrísìkí mi ló ń lò, mo ní fine. Mo àrísìkí ẹ̀ ló ṣe ń bẹ́ẹ̀ lò. Mo ní yes. Kí ló ń fa àrísìkí yẹn ṣe? Ó tọ́ ọmọ ẹ̀ méjì ní polytechnic, wọ́n graduate. Ó ṣe ìyàwó fún àwọn ọmọ ẹ̀, òun ló ná gbogbo owó ẹ̀. Orí ẹ̀ ò pé, ẹ̀sà, orí yín ò pé. Torí pé ò mọ àrísìkí yìí ló ṣe ń bẹ́ẹ̀ lọ, àti pé my dear Ambole ti gbọ́ pé ìyàwó yín lo àrísìkí yín. Ó ní, ma'am, no, don't tell me that. I'm going to divorce that money and you're going to suffer. Divorce àpẹẹrẹ, you will suffer. Ó ní, no, you don't know. A woman like that, she will be committing adultery. In fact, she committed adultery. In fact, she's committing shirk. Ó ní ọ̀dẹ̀. Ó ní shirk yẹn ń kọ́. Ó ní, ó commit adultery, so ká ọkùnrin mọ́ lórí. Ó ló make phone call. Mo ní brother wá get close to me. Má jẹ́ kí, because àwọn family wà ń bẹ̀. Mo ní má pa ilé ìsìláriwo síta o. Ó ṣe ṣìnà rí. Ó ní actually irọ́ ló pamọ́ òun. After all, kò káwọn mọ́. Mo ní ọmọ ẹ̀ ká ẹ mọ́. Ọmọ ṣẹ́ ìyàwó ẹ̀ ló kì mọ́lẹ̀ ní living room. Ọmọ ẹ̀ ká ẹ mọ́. Torí pé 2 rooms lẹ́ ń gbé ńgbà náà. Àwọn ọmọ ẹ̀ wọ́n jọ ń sun pálọ̀ àti ọmọọṣẹ́ ìyá wọn tó wá kì mọ́lẹ̀ ni. So who are you to accuse your wife of adultery? Ìyàwó ẹ̀ ká ẹ̀wọ̀n, ìwọ ò káyàwó ẹ̀, orí ẹ̀ ò pé. Ó ní kò sí tẹ́lẹ̀ bọ́dí lè bá wọn sọ, ó divorce. Láti ìgbà tó ti divorce, going to 4 years. Ọmọ kò máa lówó. Tó bá yáwó kò rówó yẹn san o. Ó ní brother, ìyàlọ́lọ́run fi ń jẹ́ èyí torí pé ó fi jẹ aláìṣẹ̀. You are making this woman yìí ti ní hypertension báyìí o. You are making this woman go through trauma and Allah is punishing you. Gbogbo owó tó ṣe òdo ló ń gbà, kí ló jáwọ́ nínú kó máa fìyà jẹra ẹ sí, kó fàyàwó ẹ mọ́ra. Àrísìkí ẹ tó ti wá fílẹ̀ fún ẹ tí ò lò mọ́, níbo ló wá ń sìn? Why tó ṣe padà sọ́dọ̀ ìyàwó ẹ̀? Ìyàwó ló nílé o, ó kó kúrò nílé, ó lọ rẹ́ǹtì ilé wá ń dágbé, ó ti ṣe Idul Fitri 4 àti Idul Adha 4, òun nìkan. Not even 1 child ló bá wá sọdún. Torí wípé ó ń commit kufru, wípé ìyàwó òun lo àrísìkí òun. How can a Muslim open his mouth kó sọ̀rọ̀ nípa wípé àrísìkí ìyàwó ẹ̀ ju tiẹ̀ lọ? Kò nígbàgbọ́ ni. Ọlọ́run ni yabsutu rizqa liman yasha wa yaqdir. Ọlọ́run ló ń gbà àrísìkí fẹ́ni tó bá fẹ́, a sì máa dínkù. Kò dẹ̀ sọ wípé ọkọ gbọ́dọ̀ lówó ju ìyàwó lọ. Allah did not say so. Láyé Ànábì sallam, àwọn sàábé ìyàwó wọn lówó ju àwọn ọkọ wọn lọ. Ìkọ́ wá bá Ànábì sallam ní, ṣé mo lè ṣe sàdákà fún ọkọ mi? Mo fẹ́ yọ zaka. Instead kí n lọ yọ síta, ọkọ mi pọ̀, Ànábì ni mo mọ̀. Ó ní, ṣé mo lè yọ zakat fún? Ó ló gbalada méjì. Ó gbalada pé ó yọ zaka. Ó gbalada pé ó tẹ́bí ṣe. She paid the zakat due to her husband.
lẹ́yìn Ànábì kí ni ìgbàgbọ́ wa kí ni àgbọ́yé wa èyí ìkan tó túmọ̀ náà ìyàwó ẹ̀ ó dá skul ẹ̀ torí pé ó ti fẹ́ ìyàwó méjì àti kẹta lé ìyàwó yẹn ó bá take over school ó lọ change paper school wípé òun lòun ní school wípé you know the reason ustaz ni o máa ń ṣe wá sí o àti gbọ́ wípé ìyàwó ló lówó ọkọ ò lówó ọkọ ló dẹ̀ ń fẹ́ ìyàwó mẹ́ta yìí so ayé ò gbọ́dọ̀ gbọ́ wípé òun fẹ́yàwó láì lówó. He took over the school and began to threaten this woman wípé tí anybody bá mọ̀ pé wọ́n lọ ní school yìí máa lé ẹ̀ dànù. After all paper ẹ̀ mo ti change ownership of the school ó dẹ̀ ṣe wá sí irú wọn dẹ̀ ní advocate polygamy tó bá dé ta aburú tó dẹ̀ ń ṣe nìyí. Like I said again, I don't know you, but I'm telling you what people are doing, which is evil. Kò dẹ̀ sẹ́ni tó máa treat ìyàwó ẹ̀ tí kò jẹ ìyà. Ó máa bá ìyà yẹn gbé, a máa bá rún. Kò dẹ̀ sẹ́ni tó dùn ìyàwó ẹ̀ nínú tí Ọlọ́run ò dùn nínú. Kò sẹ́ni tó dùn ìyàwó ẹ̀ nínú tọ́lọ́run ò bò láṣìírí. Because these women are just good. They are better than us. Bọ́lá ń ṣe dá wọn nìyẹn. The only thing that we máa ṣe tó difficult is to make them happy. Because a fẹ́ gbà wípé ẹrú ni wá fún wọn. Àwa believe pé àwọn lẹ́rú wa and they should be slaves to us. Mo ń try láti fix marriage Salafi kan lónìí ìbá mi má gbé yẹn wá o. Mo ní gbogbo àyà Kùránì yìí ó ní àyà Kùránì ò relevant. Only because ẹrú lobìnrin kò ní right kankan. Yes, òun ló lówó ẹ o ṣùgbọ́n she must take permission to spend the money. Ó ní kò gbọ́dọ̀ kọ́ ilé tó lóun fẹ́ kọ́ yẹn àfi ní orúkọ òun. Níbo ló ti kà á? Ó ní kò táwọn ṣùyùkú wọn sọ nìyẹn. Ó ní wàhálà wà o. Ó ti wá di pé ẹni bá ti rí Sálàfì iná ló lọ ó ti fẹ́ di ìlànà èṣù o. Ìyàwó ọmọ tí kò tí ìkọ́lé o ó fẹ́ ralẹ̀ ní o. Ló bá ní mo fẹ́ dárúkọ ẹ̀ ló bá ní ọmọ mi kò ní ralẹ̀ kò dẹ̀ ní kọ́lé tó bá dẹ̀ kọ́ ilé yìí ó máa wò l'Abẹ́òkúta wípé tí ṣé kò sí mbẹ̀ torí ẹ̀ ni mo ṣe lèmi náà ṣe wà ní Zoom ó lè lọ wà ń bẹ̀bẹ̀ yìí ó dẹ̀ kò tẹ̀ need wípé tó bá dẹ̀ kọ́ ilé yẹn òun máa wò ọmọ ò tí ì ralẹ̀ o ó fẹ́ ralẹ̀ ní o ó ti àzú wípé tó bá ralẹ̀ yóò kọ́lé tó bá dẹ̀ kọ́ òun máa wò ilé yẹn mo ní ẹ gbé ọmọkùnrin yìí lọ sí Àrò Ọlọ́run ṣe Abẹ́òkúta lẹ́jọ́ wà ẹ gbé lọ sáró kí wọ́n lọ yẹ orí ẹ̀ wò bóyá bàbá ẹ̀ tó jẹ́ sójà bóyá ó ti gún lábẹ́rẹ́ wèrè kó tó kú because bó ṣe ronú yìí ó ti ya wèrè o. How can you say if your wife builds a house you will demolish it? Ló bá tún rán mọ́ èmi náà. Ó ní Imam you are talking like this ẹ̀yin lẹ́fà mo ní how? Ó lẹ́yìn lẹ sọ pé tíyàwó bá kọ́lé ká má lọ gbé bẹ̀ mo ní ṣé mo wá ní kẹ́ wò mo ní mo sọ bẹ́ẹ̀ yes I said it. Tíyàwó ẹ bá kọ́lé má lọ bá gbé bẹ̀ á lé ẹ̀dá títa á lọ́kẹ́ ara ẹ̀dẹ̀ inú ẹ̀ ò ní dùn ìbànújẹ́ ni wàá máa fi gbé bẹ̀. But tíyàwó ẹ bá kọ́lé kó fi rent now property ẹ̀ ní kò sí joint ownership nínú Islam kò sí joint account o mo ready láti answer any question lórí eléyìí. Property ẹ̀ ní property ẹ̀ ó dẹ̀ lè lówó ju ẹ lọ. What is your problem? Pé ìyàwó ẹ lówó ju ẹ lọ. Why don't you enjoy our wealth? Àtòun àtòwó ẹ̀ ìwọ ló ní wọ́n. Wọ́n tó sọ ma gbádùn ayé ẹ ó wá fi kéta ó wá fi sọ̀rọ̀ ẹ di wèrè. This is what I tell them l'Abuja. Ìgbà tó dé stage kan they now told me wípé in fact a ṣẹ̀ṣẹ̀ wá appreciate yín ni. Mo ní kí ni mo tún ṣe o?
wọ́n ní mo pé tẹ́ ń sọ fún wa ni pé tàbá máa fẹ́ yàwó ń sìn ká fẹ́ asset. Wallahi thumma billah, they started marrying rich women. Wọ́n pọ̀ l'Abuja. They started looking for women that are older than them, that are richer than them. Wọ́n wá sọ̀rọ̀ wọn di aṣẹ́wó ọkùnrin. Wọ́n sọ̀rọ̀ wọn di battery chargers. Wọ́n wá máa gba owó lọ́wọ́ àwọn ìyàwó yìí. Wọ́n máa threaten wọn tó bá sọ síta, I will tell the world wípé aṣẹ́wó ni ẹ́, wípé battery charger ló ń pè, of course àwọn náà ń pè wọ́n battery chargers. Tí ó bá kan tọ́nu ìyálé wọn, wọn ní jẹ́ kó gbádùn. Wọ́n máa pè wọ́n láago 1 òru, láago 3 òru. Wọn bí bàbá lẹ̀dá kó má gbé kọ́. Wọ́n ti mọ time tó máa wà lórí ìyàwó ẹ̀, táwọn yẹn náà máa pè. Wọn sì gbọ́dọ̀ pa fóònù. Just to show you wípé èmi náà mọ tó bá wá sọ́dọ̀ mi, wàá jẹ páànù yà. Lọ́jọ́ padà wá pé Imam kò dá kéèyàn fẹ́yàwó tó lówó. Báwo lẹni ṣe ń yí báyìí? Ẹ̀yin náà lẹ ní ìyàwó gbọ́dọ̀ lówó, ẹ̀yin lẹ tún ní asset ni, kò tún dá kéèyàn fẹ́yàwó tó lówó. What exactly is your problem? Unfortunately for them, gbogbo wọn ló kéwú. They are all educated. Ìjẹ̀bú ló pọ̀ nù wọn. Ìjẹ̀bú tó ń fẹ́ Ìbàdàn. Ẹ̀yà. Ó dùn mí tí mo jẹ́ Ìbàdàn. Ọmọ ilé Ìbà ni mí. Ìlú bàbá mi ni. Ìbàdàn lèmi. Ìṣẹ́yìn ni bàbá mi, Ìṣẹ́yìn ni màmá mi. Ẹ̀gbá làwọn ọmọ mi. Gwari ni last born mi. Ibi tó bá bíyàn sí, ibi tó bá forí rìn dé, ọmọ ìlú yẹn lè yàn. At any rate, on a very serious note, when you now want to do Khilafah, which is the political system we prefer, Khilafah is possible for everybody. Tó bá jẹ́ ọmọ, Khilafah rẹ ni lórí àwọn òbí ẹ̀, to make them happy and to serve them. Ìyẹn wà ní Suratul Luqman. Wípé ó tún wà ní Suratul Isra. Wípé lẹ́yìn kó sin Ọlọ́run, serve. Ihsan is for your parents. Wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Imma yablughanna 'indaka al-kibara ahaduhuma aw kilahuma wala taqul lahuma uff wala tanharhuma wa qul lahuma qawlan karima. That is your own khilafah as a child. Tí níyàwó, ọmọ ni ẹ́. If you die without getting the pleasure of your parents, your ibadah is bottled. You go to hell. Torí pé lẹ́yìn kó sin Ọlọ́run, àwọn òbí ẹ̀ ló tún kù. Tó bá wá jẹ́ ọkọ ìyàwó, lẹ́yìn kó sin Ọlọ́run, ìwọ ni khalifa nínú ẹbí yẹn. Kí l'Ànábì sọ? Ó ní rahisu qaumi khadimuhum. Olórí àwọn ọjọ́ ẹrú wọn ni. Kí l'Ọlọ́run sọ? Ó ní wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaj litaskunu ilayha wa ja'ala bainakum mawadda wa rahma inna fi dhalika la ayat liqaumin yatafakkarun. In tó yẹ ká fi parí ẹ̀ nìyẹn. Àbí kò yẹ ká tẹ̀ tí parí ẹ̀ gan ni. Ibi tó yẹ ká parí ẹ̀ sí nìyẹn àbí? Àbí kò yẹ ká tí parí ẹ̀ ni. Ká continue. Now, Ọlọ́run ní nínú àwọn àmì Ọlọ́run ní àwọn àyà Ọlọ́run ọ̀kan rèé. Kí ni responsibility wa towards an ayah? It is to listen to it. Ká sọ pé sami'na wa ata'na. Ká dẹ̀ tẹ̀lé. It is not to say we understand and therefore we will implement. No. It is for us to say, Sami'na mo gbọ́, mo gbà.
in tó ń jẹ́ gbàgbọ́ ní ìgbà torí pé mo gbọ́ kìí torí pé mo mọ̀. Àyà nìyẹn, in tó ń jẹ́ àyà nìyẹn. Now, ẹ wá wo in tó lọ́n fẹ́ sọ yìí. Is it realistic? Is it sensible? Nǹkan mẹ́ta ló sọ ń bí o, kò wà realistic. One, an khalaqa lakum min anfusikum azwaj. Ó dá fún yín látara yín ìyàwó yín. Is that factual? Is it a fact? Is it a fact? Wípé látara mi lọ́lọ́run ti dá Kudrat Àdùkẹ́ Adé. Pé látara ẹ lọ́lọ́run ti dá Hafsatu. Is it a fact? But it's an ayah. If you believe, then ìyàwó ẹ ò lè jẹ́yàn burúkú kí wọ́n jẹ́yàn dáadáa. If you believe this ayah, wípé ara ẹ lọ́lọ́run ti dá ìyàwó ẹ, where is your faith when you start abusing your wife? O wá ń pè lórúkọ, o wá ń bulé kéèbú, o ń bulé èbú ara, o ń bulé èbú ìwà. Who are you? Gbogbo tó ń sọ yẹn, ara ẹ ló wà náà. But where is our faith? Our faith is in the books, in our culture, in our family. Nígbà míì tí n bá ń try láti ṣe life coach, màá béèrè wípé, brother, níbo ni mọ́mì yín wà? Tó bá ti sọ wípé mọ́mì yín ò sí pẹ̀lú dáàdì ọmọ ní marriage ò lè wà successful. Wà á léyàwó ẹ lọ bí bàbá ẹ ṣe lé ìyá ẹ lọ. Tàbí pé bí ìyá ẹ ṣe fi bàbá ẹ sílẹ̀, your wife will be forced to leave you. Àfi tó bá rescue ara ẹ. Pé brother, wo tiẹ̀ ti ta, ìyá ẹ ti ta tiẹ̀. Most of marriages don't need problem. Ìyá ọkọ ni o. They will stand wípé ìtọ́jú àwọn rí nílé bàbá ọmọ àwọn ìyàwó ẹ̀ gbọ́dọ̀ rírú ẹ̀. Mo ti rí ìyá Àbújá yẹn náà ni. Ibo nìyá yẹn? Ìjẹ̀bú lọ́kọ ẹ̀. Ó lọ bá ìyàwó ọmọ ẹ̀ wípé sí, oh fine. Ìgbà tí ọmọ mi fẹ́ kò mọ̀ pé òun máa lówó. Ṣé wọ́n lórí pé ọmọ mi fine jù ẹ lọ ni? Oh neat, oh tidy. Nílé bàbá ẹ̀ báyìí la ṣe máa ń ṣe. Tí bàbá ẹ̀ bá bú wa, a sọ pé yes sir. Torí pé military officer ni. Wípé tó bá di àsìkò tá máa fún bàbá ẹ̀ lóúnjẹ, a máa kúnlẹ̀ ni. Ìwọ ò kúnlẹ̀ fún mi rí, ò kúnlẹ̀ fọ́kọ ẹ. What kind of wife? Wo bó ṣe rí dáńkú? Ọmọ yẹn dẹ̀ kúrú lóòótọ́. Pé ò fine now. Ọkọ dẹ̀ ń gbọ́. Àṣé second wife tí Àbùdú fẹ́, àṣé ìyá ẹ̀ ló ní kó lọ fẹ́ yàwó. Wípé ìyàwó ẹ̀ ò fine. But we have come a long way. Only come a long way kini. Only school lewa ń gbà yẹn now. Only ṣó mọ̀ pé wọ́n máa lówó ni. Àṣé ìyá rò pé ó rò pé ọmọ ń lówó. Ọmọ ò dẹ̀ lówó. Kò mọ̀ pé ìyàwó ló ń sọ rent. Ìyàwó ló ní mọ́tò tí ọmọ ẹ̀ ń gùn. Ìyàwó ló máa ń change mọ́tò yẹn, kan tó máa ń change mọ́tò. Ìyá rò pé ọmọ òun lówó ni. Most of the time, we get influenced by our mothers and we destroy our own homes through what our mothers say. Ọ̀pọ̀lọpọ̀ wa a lè jára wa lọ́dọ̀ àwọn ìyá wa. Are we going to wait until our mothers die? Ká tó ní peace nínú family wa. Are we going to wait? No. We must not allow our mothers to destroy our own. We must create a boundary. But mommy, don't cross this boundary. Ìyọ́nú Ọlọ́run la fẹ́ rí. Torí wípé ìyàwó ẹnìkan ni yín mọ́mì. Ọmọ ẹnìkan lélẹ́yìí. You cannot expect your daughter to go through what you are making my wife go through. Nílé mi. This is the way to treat our mothers. With love, with obedience. We must not allow our mothers to do what they are making 60% of us to do. Our mothers are ruling our houses. But
Qawamun lọ́lọ́run pè wá. We are not bearing that name. Ẹ jẹ́ àparí ẹ̀. Ọlọ́run ní àmì Ọlọ́run tẹ́ gbọ́dọ̀ gbàgbọ́ ni pé ìyàwó yín àtàrà yín lọ́lọ́run ti dá. So aláìgbàgbọ́ ló ń bú ìyàwó ẹ̀ nípa alágídí ni agídí tinú ẹ̀ ló wà lára ẹ̀. Olórí burúkú ni ẹ́ nìyẹn. Ó dínú ìwọ náà dínú. Tí ò bá dínú ẹ̀ lè fẹ́ra yín. Inú ẹ̀ jìn alábòsí ni onígbà ni aláwo ni ara ẹ̀ ló ti kó. She may be a kafira, kò mátà ara paradigms tí máa fi kásẹ̀ discussion yìí nílẹ̀ nìyẹn. Ọlọ́run ní litaskunu ilayha kẹ́ ẹ lè máa rí ìdùnnú lọ́dọ̀ wọn tàbí kẹ́ ẹ lè máa gbé lọ́dọ̀ wọn, but àwa feel wípé it is we who make them happy. Kí l'Ọlọ́run sọ kí wọ́n lè make yín happy. Litaskunu ilayha ayah 21 surah 30. Where is our faith? Tá a bá wá halẹ̀ Ọlọ́run ti finish wa adé halẹ̀. Your wife has come to finish you, to bring you under her. Under her, no. Àbí òye yín ni. Are you not under her? You are under her now. Where did you come from? Under her. Abẹ́ ló ti jáde now. Abẹ́ ló dẹ̀ ń wọ̀ ló ń jáde to be happy. That is the greatest happiness. Tí ò bá ti ṣe pẹ̀lú dùnú, ọkùnrin máa ń ya wèrè ní o. Ó dé lónìí olórí ń fún ẹ, ó dé lọ́la oníṣóúnjẹ ni, ó dé ní ọ̀túnla oníṣòó ní nǹkan míì tí ó rò ní. Wàláhì ọkùnrin oní nǹkan míì tí ó rò ó. Tó o bá fẹ́ ya ọkọ ẹ ní wèrè kó wá deal pẹ̀lú ẹ, kó sọ ẹ́ di wèrè bíi tiẹ̀, jẹ́ kó máa ṣe anyhow o. Máa ṣe drama fún. Tó o bá sí mood, create mood yẹn. Tó o bá jẹ́ kí ó rí iṣẹ́ kó gbádùn ẹ̀, á sàfẹ́ litaskunu ilayha. But ìwé tẹ́ ẹ kà ló ń jẹ́ ká ẹ lose albarka ọkọ, ló ń jẹ́ ká ẹ lose happiness. Because you are not giving him happiness, so he's not also making you happy. Ó wá infect yín pẹ̀lú happiness tí ò ní, the unhappiness tó jẹ́ pé kò rí lọ́dọ̀ yín, ó wá fi infect yín, ẹ̀yin méjèèjì ẹ wá happy, ẹ enjoy ara yín náà. Ọlọ́run ní kẹ́ enjoy ara yín, ẹ wá sọ pé yẹn, that is not, ṣé torí ìyẹn nìkan la fi fẹ́ra ni, torí ẹ̀ ni o. That is just the only reason. Kọ́kọ́ dẹ̀ ready láti be a responsibility gbogbo ohun tó bá jáde láti bẹ̀. That is just the trick. You are complaining about him pé ó ti burú jù kò tiẹ̀ mọ̀ jù yẹn náà lọ. Wàláhì ọkùnrin tí ò bá gbádùn nìkan ló máa behave differently. Àtàlábùsí tó ń ṣe ń bò mí. Tọkùnrin bá ní ìgbàgbọ́, oúnjẹ ni o, ẹjọ́ jẹ́ o. Kò bá àjò orí ló fẹ́ jẹ́ sí, kò bá jẹ́sẹ̀, ẹ ṣáàjò jẹ́. Tẹ́ bá dé wá fẹ́ sọ dẹrú pátápátá, ẹjọ́ gbádùn ẹ̀. Ẹ lọ kọ́ bó ṣe ń ṣe tí ó fi gbádùn ẹ̀. Ẹ kọ́ bí ó ṣe jẹ́ kí ẹ̀yin náà gbádùn ẹ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn, brothers and sisters. Kò yé wa litaskunu ilayha. Ẹlẹ́ẹ̀kẹta, wa ja'ala bainakum mawaddatan wa rahma. Eléyìí náà ó contradict experience wa. Ọlọ́run ní kẹ́ ẹ lè gbé pẹ̀lú wọn, kẹ́ ẹ lè rí dùnnú. Àwa rò wípé àwọn náà ń gbé pẹ̀lú wa, àwa là ń make wọn happy. Ọlọ́run ní no, unless you are just this faith and thinking wípé ìwọ ni, you are nothing. Ìwọ ló ń gbé pẹ̀lú ẹ̀, and if you try your best, she can accommodate you and make your home a home. And if you don't try, your home will be a house, and you will find it difficult to live in. Ọlọ́run ní lẹ́yìn ìgbà náà wà, and lẹ́yìn ìgbà tẹ́ marry tán ló ṣe wá fi ìfẹ́ àti ìkẹsàárín yín. Okay, kí ni ìtẹ́ ṣe tẹ́ fi marry? There is no love before marriage. You must accept it as a believer. You must not accept what people write in books. People, I love you before I marry you.
I love you, that's why I marry you. I don't love you again. Ó mean pé you never married. Irọ́ lẹ pa ẹ̀ marry. It is after marriage ni ìfẹ́ àti ìkẹ́ ló máa ń dé. Ìwọ kọ́ ló nífẹ̀ẹ́, òun ló nífẹ̀ẹ́. Lẹ́yìn marriage nífẹ̀ẹ́ máa tó dé, but after marriage nífẹ̀ẹ́ máa ń já, ló máa ń rún, ló máa ń rùn, ló máa ń jóná. Why is it happening like that? The foundation is weak, is poor, is zero. Torí pé tó máa béèrè lọ́wọ́ wa nígbà tá a fẹ́ fẹ́ra wa, a máa ń parọ́ lillahi wa rasul irọ́ ni. Irọ́ ni. Tí wọ́n bá bi wá délẹ̀délẹ̀, a mọ̀ dí tá a fi fẹ́ra wa. Torí pé kìí ṣe torí Ọlọ́run la ṣe nífẹ̀ẹ́ ara wa mọ́ nígbà tá a marry. Tó jẹ́ pé báwọn tòkè lọ́hùn ṣe máa ń ṣe, àwọn Ọlọ́run ní já ríru tí wọ́n yẹn. Divorce kò mean anything sí wọn. They can divorce kílẹ̀ tó ṣú lónìí. A man can look for one excuse, one stupid excuse to divorce his wife. Kílẹ̀ tó ṣú. Torí kí ni? In tó rò pọ̀ máa rí ń bẹ̀ tí ò bá ti rí mọ́. Ìkan ló lóun fẹ́ widow. Mo wá ní ó fẹ́ widow yìí. Number one, widow yìí ó dàgbà jù ẹ lọ, ó lóun mọ̀. Kò fáìn tó yàwó ẹ, ó lóun mọ̀. Kí ló fẹ́ ó ní fi sabilillah, irọ́ ni. Mo ní irọ́ ni. Ó ní ìmọ̀ mẹ́dé nìyẹn o. Mo ní ta ni ọkọ ẹ̀? Ó ní kò lọ́kọ. Mo ní okay. Who was the late husband? Ó ní he was a director general. Mo ní okay. Ó ní property, ó ní olè ní ẹ. Now, this brother defied me. Ó feel wípé I was an impossible imam. Mi ò mọ̀ yan counsel. Tó yẹ kí n, ó rò pé tí jọ́sìn yẹn tí mo ti sọ ni màá tún tẹ̀lé pé go and marry asset. Ló bá lọ marry. After 4 months, ó wá padà wá ló bá ń sunkún. Mo ní brother, you are crying. Ó ní mà yẹn deal pẹ̀lú mi ẹ́. Ó ní gbogbo asset ẹ̀ tí mo gbójúlé, ó ló ti pín fáwọn ọmọ ẹ̀. Ó wá sọ wípé yàrá kan tó ń gbé yẹn nìkan ní property òun. Ó ní òun ò ní anything. Àwọn ọmọ wọn ló ní ṣó mọ̀. Bàbá wọn ló ní property. Wọ́n dẹ̀ ti jogún property. 1 kobo mi ò ní yẹ. And then bros wàá san owó ilé tí a ń gbé. Ó ní what? Ṣé olóṣì máa ń fẹ́yàwó méjì ni? Ó ní fisabili, ó ní brother shut up. Fisabili what? Mi ò ṣe ìyàwó sàrà ọmọ Ìlọrin ni. Ó ní mi ò ṣe ìyàwó sàrà sójà lọ́kọ tiẹ̀ náà. Ọkọ ẹ̀ ti kú, ọmọ ẹ̀ dọ́tà ẹ̀ tún ní health challenges. Ó ní wo gbogbo owó tó rí orí ọmọ yìí ni màá ná lé. Tọ́mọ ìbá gbádùn tán, mashallah, unfortunately for them, ọmọ yẹn bá kú. Ó máa yẹn lé máa yìí. Ó lé ẹsẹ̀ ò balẹ̀, ó wá ń sunkún àgbàlagbà. He was crying. Mo ní Ọlọ́run, má jẹ́ kójú àwọn èèyàn tèmi rí eléyìí ní Southwest. Ibi ìtì burú jù náà. This issue of marriage, kò wá sí peaceful home. Ẹ̀yin ò ní rírú ẹ̀ o. Ó wà bí Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀. But òun yẹn is too volatile. Àníyàn àwọn ọkùnrin ò dáa. You are marrying a widow because of her property. Ṣé ìtọ́lọ́run tún ní ká torí ẹ̀fẹ́ yàwó nìyẹn? So you have to comply with what Allah says. Inna fi dhalika la ayat liqaumin yatafakkarun. If you are a contemplating person, aya lele, tó bá jẹ́ olórí ìlú. Àpárọ̀ ọ̀rọ̀ khilafa yìí pẹ̀lú hadith Ànábì sallallahu alaihi wasallam. Kullukum ra'i wa kullukum mas'ul an ra'iyatihi. Gbogbo yín la dáran jẹ.
gbogbo yín la béèrè lọ́wọ́ rẹ̀ nípa ẹran yín tẹ̀ ń dájẹ́. Àníṣe sọ pé imam adaranjẹ ni yóò rojọ́ lórí àwọn màmúm. Baálé ilé adaranjẹ ni yóò rojọ́ lórí ilé ẹ̀. Khalifa ni ẹ́ àní dúró de ìgbà tá a máa achieve khilafa. We may not, but the republic of your own must be peaceful. There must be peace. There must be tranquility. Everybody must be happy. Who is going to work it out? It is you. Ìwọ ni wàá ṣe iṣẹ́. ATM ni ẹ́. Wàá wáṣẹ́. Wàá rúnra ẹ mọ́. Wàá ṣiṣẹ́. Kó tó rìtáyà. Má lọ fẹ́yàwó kó tó rìtáyà. Tó bá rìtáyà tán kó fẹ́yàwó. Yes. Torí owó tó ń rí nígbà tó ń ṣiṣẹ́ tó fi lọ fẹ́yàwó. Owó yẹn á stọ̀ tó bá rìtáyà. Wọ́n gbà tó bá rìtáyà tó ti di kọ̀ǹdẹ̀. Ó bẹ́tà kó fẹ́yàwó. Ó nídìí ìyàwó ńgbà yẹn. Ó nídìí ẹni tó máa tọ́jú ẹ. Wọ́n máa ṣàánú ẹ nígbà yẹn. But at that time ṣó mọ̀ ìyàwó ẹ á ti di mọ́mí ẹ. So tó bá fẹ́yàwó I understand. Níbo ló fẹ́ tiẹ̀ sí? Ọmọ ti pọ̀ bùkátà ti pọ̀. Òun á dẹ̀ ti máa bẹ gbọ́ díẹ̀. But má fẹ́yàwó tó máa tún bímọ kan fún ẹ. Tí wàá wá fi pension ẹ tọmọ ní school. This is the time to enjoy your life. Your brothers and sisters, you are not Khalifa. Khilafa, torí ẹ̀ lọ́lọ́run fi dá wa sáyé. Ká wá jẹ́ Khalifa ni. O kì í ṣe Khalif. O dẹ̀ gbọ́dọ̀ sọ ìsọkúsọ sí ìjọba. Nígbà tó jẹ́ pé ìjọba lè tiẹ̀ kò wá okay. You are not providing for your family. You are not serving them. I don't know sọ pé olórí ìjọ ẹrú wọn ni. You are not serving your people. Republic of your house, you are not serving them. So marriage is an opportunity to display khilafah. The family is an opportunity to display shuhada. Ọlọ́run pè yín ní shuhada ala nas. Kẹ́ lè jẹ́ witness fún àwọn èèyàn. Ọlọ́run ní kuntum khaira umma ukhrijat linnas. Ẹ̀yin níjọ tó dáa jù tá a fi ṣe model fáwọn èèyàn. It is not until you turn Nigeria into an Islamic state. Turn your family into an Islamic state. Ẹ yàtọ̀ sí family tó kù. Ẹ bond. Ẹ ṣọ̀rẹ́. Ẹ ṣeré. Ẹ ṣàwàdà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa wọn ò fẹ́ marry because of the way we are treating their mothers. Ọmọ ẹ obìnrin ó gbọ́dọ̀ fẹ́ irú ẹ̀ lọ́kọ. Kò gbọ́dọ̀ jẹ́ pé torí pé you are a bad husband lọ́mọbìnrin ẹ fi máa bẹ̀rù wípé will I ever have a husband? Is every man not like my dad? Ẹ̀rọ pé wọ́n rí wa ni. Ẹ̀rọ pé wọ́n rí wa ni. Yes, it is not as if these women are angels. It's not as if they're angels. It's not. But their being devil is a factor of their being created from us. The devious part of us. Ni wọ́n mú yẹn. Khilafa, Kaje, Shuhada. Now, Quran is our constitution. Ibi tá máa parí ẹ̀ sí nìyẹn. Kí ni Quran wá sọ nípa family? The most extensive story in the story of Adam is the story of the family. Marriage is about two people only. You and your wife. The children are additional responsibilities. They don't matter. Children should not be the reason you are fighting. No. Ọmọ ò gbọ́dọ̀ gbé ìdùnnú kúrò nínú ilé yín. Ẹni tó lọ ń bá bò láṣìírí kó tọ́jú ọmọ. The primary responsibility for that is for the husband. However, má torí pé ọkọ ẹ ò capable, ìwọ wá desire particular standard for their school, for their clothing, for their feeding, for their accommodation. Ó wá sọ ọkọ ẹ di ó sọ di àpò ẹlẹ́ṣẹ̀ emotional abuse wa. One complaint tó bá jẹ́ pé school tó ní standard láwọn mi lọ ní wọn ní fail jam
You are now mounting pressure on him. It's unfair. In fact, my background was in standard school. I'm a professor. Because best school. You are the schools. You are the best schools. Don't pressure them for a particular school. Don't pressure them for a particular lifestyle. Ma copy ile mi. Wípé ilé yín gbọ́dọ̀ dàbẹ́ yẹn. Emotional abuse nìyẹn. Into manja kokunrin ya wèrè nìyẹn. Play your own part. Kí ni Quran sọ? Ó sọ ìtàn 6 types of marriages fún wa. The marriage of Adam and Hawa. It is the best marriage. Torí wípé wọ́n allow shaitan láti kó wọn sí wàhálà. Wọ́n sì kóra wọn sí wàhálà. Wọ́n wá ń sọ fún wa wípé don't allow a third party. Any third party is shaitan, including your children. Ọmọ máa ń rojọ́ ìyá ẹ̀ fún bàbá ẹ̀, and vice versa. 60% crisis ọmọ ló ń fà, but it is very subtle. Àkímọ̀, ó kò máa ń wá, a máa dismiss ẹ̀, ó máa ń wá, a máa dismiss ẹ̀. Àwọn obìnrin yìí, wọ́n ní particular standard fún àwọn ọmọ wọn. But they were attainable. It's not attainable. You have to be firm, brothers. You have to be firm. Your child doesn't have to be a graduate. It doesn't have to go to the university. I repeat, your child doesn't have to be a graduate. It doesn't have to go to the university. Why? If you can't afford it, it's a waste of time. It's a waste of money today in Nigeria. But it's competition. Unnecessary, unreasonable competition. Iṣẹ́ ọ̀nà ìṣe. Owó wo lẹ ní tẹ́ fẹ́ fi ra iṣẹ́ fún wọn? Ọmọ tó bá ní brain, tí bàbá ẹ̀ lówó, tàbí tí ìyá ẹ̀ lówó, tí ò ní dìjà, tí ò ní dọ̀ràn, kó lọ school. Tó bá ti ń lọ university, kó máa kọ́ṣẹ́. Tó bá jẹ́ pharmacy ló lọ ń kọ́, kó kọ́ṣẹ́ bó ṣe ń ra ògùn bó ṣe ń tà. Yes. In tí ó ṣe jẹun nìyẹn. Tó bá jẹ́ medicine ló kọ́, kò ní problem. Kò ní problem. But tó bá gbọ́lùdé, kó máa lọ fojú sí ní private clinic. Kẹ̀rẹ̀ máa múra bẹ́ẹ̀ ṣe dá private clinic ilẹ̀ fún. Kò ṣiṣẹ́. Kò ṣiṣẹ́ fún medical student to graduate. Tó bá jẹ́ engineering ni, kó fojú sí irú engineering tó jọ tiẹ̀. Mechanical engineering kó lọ kọ́ṣẹ́ mechanic. Electrical kó lọ kọ́ṣẹ́ electrician. Kókó R&A kẹ́ dáṣẹ́lẹ̀ fún tó bá ṣe tán. Tẹ́ ẹ̀ bá lówó tó mọ yóò fi lọ university tó bá jáde school sà kó kọ́ṣẹ́. Kó kọ́ṣẹ́, kó mọṣẹ́, kó lówó, kó ṣe distance learning. Torí kíni, kó lè ní confidence, kó lè di graduate. Ṣẹ́rí, sùkú. She must go to school. He must go to school. Tó bá ti ń ṣe wàá kìtàn, wọ́n rọ̀ sí jambu. In tó ń dá wàhálà lẹ́nìyẹn o. Àkímọ̀ tension poverty wà níta náà. Ẹ wá ń run owó ní ọmọ yìí tán, ó wá jáde, ó waste gbogbo time ẹ̀ ní 4-5 years. Aṣọ tó lọ strike, course 4 years, 7 years, ní ó fi ṣe ẹ kàn waste life ẹ̀. Ó wá jáde, kò ríṣẹ́, ẹ rò pé ẹ máa ní peace. You have peace. Ojoojúmọ́ lẹ máa rojọ́. Ẹ̀yin gan, ẹ̀ ní gbádùn ara yín. Bọ́n bá ṣe pọ̀ tó ní school, bẹ́ẹ̀ ni tension máa ṣe pọ̀. Láàrin ẹbí, ẹ jẹ́ ká moderate between our needs, our desires. Tó bá jẹ́ polytechnic lọ́mọ lè lọ kó lọ polytechnic, kó kọ́ṣẹ́, kó fi ọwọ́ ara ẹ̀ ṣiṣẹ́, kò ṣiṣẹ́ ìjọba. Marriage kan nìyẹn, ẹ má allow third party. Marriage kejì, ضرب الله مثل الذين كفروا امرأة نوح وامرأة لوط. كانتا عبدين من عبادنا الصالحين فخانتاهما ولم يغن عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين. Ọlọ́run ló ń fún wa àwọn kèfèrí, ó ń fún wọn lápẹẹrẹ máríjì òjíṣẹ́ Ọlọ́run méjì tí wọ́n jẹ́ abudain salihain ibaduna salihain abudain min ibadina salihain. Ẹrúsìn wa méjì nínú àwọn ẹrúsìn wa tí wọ́n jẹ́ salihain. Ṣùgbọ́n kí làwọn ìyàwó wọn kèfèrí? Is an example of bad
mismatch, inconsistent marriage. Sharia tí wọn ò gbà wọ́n láyè kan divorce torí ànábì Ọlọ́run ni wọ́n. Tí wọ́n bá divorce, ẹlòmíì ò gbọ́dọ̀ gorí ìyàwó ànábì. But ẹ̀kọ́ ọbẹ̀ fún àwa Mùsùlùmí ni pé tí ideology yín ò bá papọ̀, ẹ divorce. Tó bá di pé ìyàwó ẹ ti di kèfèrí, ẹ lè ní peace o. Torí tí wàhálà bá dé, wàhálà dé gbọ́dọ̀ wà ní. Kò possible now. Ṣàlùjọ̀nù ni yín àbí màláíkà. Bẹ́ẹ̀ bá jẹ́ àlùjọ̀nù ó worse. Àlùjọ̀nù máa múlẹ̀ ni, wọn kì í divorce. Àwọn máa ń cause divorce ní àárín èèyàn, àwọn ò kì í divorce. Torí wọ́n mọ̀ túmọ̀ ẹ̀. Àṣetánì ọ̀gá ọba wọn, ó sọ wípé ẹni tó bá cause divorce ló ṣoríire jù. Yóò dẹ̀ gbé adélé lórí. Ó mọ̀ túmọ̀ divorce. Divorce will make you go down. Hardly lẹni tó bá divorce ló fi máa ń pick up padà. Ìdílé tẹ́ bá ti ń threaten ara yín pẹ̀lú divorce, ẹ̀ ń wá ìṣù ni o. Ẹ rí wípé 40 days backwardness ni threat of divorce ọjọ́ kan. When you threaten your wife with divorce for one day, you will go backward materially for 40 days. But àwọn èèyàn mọ̀ kíní. Because it is not always obvious. A máa wá attribute ẹ̀ sí nǹkan míì. Èmi ò mọ̀ yín o, bọ̀ Ọlọ́run yẹn, kíjà mọ́ ti oúnjẹ late lásán, I will divorce you. Prepare for your divorce. You to send text message. Text message, nothing divorce ni not. Imam wa obìnrin á wá forward the text message yẹn sí mi. Mo sì gbà kan lánàá. Mo ní kó ní sùúrù kí n fi dé lọ́la. Ìyìn sọ fún pọ́nì ní ìdè. Yóò wá bá mi. Èmi tí ó ti rẹ̀ burúkú. Yóò wá bá mi. You know, ẹ jẹ́ kí a wo ideology. Ideological discrepance tó bá ká ọkọ ẹ̀ mọ́ shirk. Tó bá ká ìyàwó ẹ̀ mọ́ shirk. Divorce her because kò sí àtúnṣe fún shirk. Because Satan máa jẹ́ kó enjoy. Tó bá dẹ̀ jáwọ́ tí ò ṣe shirk mọ́, Satan máa gbé àdánwò wá. Tó máa fi lú ẹ̀ padà sí shirk yẹn, ẹ lè ní peace. Shirk is a good reason for divorce. Marriage kẹta. وَضَرَبَ اللَّهُ مَثَلًا لِلَّذِينَ آمَنُوا امْرَأَتَ فِرْعَوْنَ. Ọlọ́run ni mo fi àpẹẹrẹ lélẹ̀ fún ẹ̀yin onígbàgbọ́ obìnrin ìyàwó Firaun. Firaun, a kafir. Asa ìyàwó rẹ̀, a mu'mina. Wípé ìgbàgbọ́ ẹ lè ju tọkọ ẹ lọ. Don't use it to blackmail him. Ìwọ lè máa jí kó lórí ọ̀fẹ́ láti ṣe tàjúd látago 3 di aago 5. Ọkọ lè jí láago 5 kó múra àsùbá, kó jẹ́ pé àsùbá nìkan ní òkì. Ó dẹ̀ lè jẹ́ pé torí pé ó fẹ́ ṣe tàjúd ló fi tètè sùn lánàá. Ọkọ gbé sára, ó gbé mì bá. Ó wá kásùbá tán, ó ló fẹ́ ṣe àskar, ìgbà yẹn ló fẹ́ rí ẹ, àskar yẹn ò nígbà o. Ọlọ́run ò nígbà. Because ó ní bùkátà sí ẹ nígbà yẹn. Just as o lè gbàwẹ̀ ní Monday and Thursday without his permission. Tó bá ní bùkátà sí ẹ, wà á postpone askar. Sórí yẹn, askar náà ni. Afẹ́fẹ́ gbádùn ìyàwó ẹ̀ kó tó lọ bí iṣẹ́, ó wá ní ò ní nǹkan mi tó ń forí rò ní. Ṣé yẹn ló kàn nìyẹn o? Òun ló kàn gbà yẹn, ẹgbẹ́ kìíní ìwá. Ẹ láti gbé kìíní ìwá. Yóò dáa fún ọ. Ó lálùbáríkà. Akbaru tó tóbi, askaru tó tóbi, ìnìyẹn. That is the only thing he can do in the morning. Kó tó lọ bí iṣẹ́, kó má lọ máa kọra ń bí iṣẹ́. Ìjà ni ó gbé lọ, ìjà ni ó gbé bọ̀. Ẹ wá lẹ̀ ń jà lójoojúmọ́, ẹ jà o. Má torí wípé onígbà irọ́dẹ̀ ni. Kò sí gbàgbọ́ kan tóbìnrin ní tó ń ju tọkùnrin lọ. Wọ́n ń díbọ́n ni o. Inú ń bí wọn ni. Ìjà wà ń bẹ̀ ni. Tíjà ò bá sí ń bẹ̀. Anytime ni Quickie máa ń dùn.
Islam ò ní ká tijú lórí ọ̀rọ̀ yìí. Marriage ẹlẹ́ẹ̀kẹrin òun ni marriage single parent. Marriage ìyá àti bàbá Musa. Kí lorúkọ bàbá Musa? Mọ̀ ẹ sì kà lánàá. Nínú gbogbo story Musa ń bọ̀ not to mention bàbá ẹ̀. Allah did not mention his father's name. Kí l'Ọlọ́run sọ nípa Musa? Suratul Qasas, ìyá ẹ̀, sister ẹ̀, àwọn ọmọbìnrin méjì Shuaib. Umi Musa aránṣẹ́ sí ìyá Musa an ardi'i fún ọmọ ẹ lọ́yàn. It is the mother that prepared that great messenger for his mission. Tó bá kọ̀dí sí ẹ ma, don't insist. Ìpè ọkọ ẹ ló gbọ́dọ̀ take responsibility. Example ni ìyá Musa, òun ló dá tọ́jú ọmọ ẹ̀. Ó bọ́kùnrin, ó bóbìnrin, ó sọ Musa di akin, ó sọ di akọ, ó sọ di the best messenger from the Bani Israel. Kò sí messenger kankan nínú ìran Bani Israel tó beat Musa. Gbogbo story nínú Quran around Musa ni. Obìnrin ló tọ́. So you cannot say it is your husband that must do everything. Example, marriage ìyá Musa àti bàbá ẹ̀. Ó ní bàbá ò kú o. But the mother was virtually a single mother. Ó dẹ̀ tọ́jú ọmọ ẹ̀. Tí ọkọ ẹ̀ ò bá lówó lọ́wọ́, bá la wàhálà bọ́ lọ́rùn. Tó bá ní àǹfààní àti tọ́ ọmọ ẹ̀ bó ṣe wù ẹ́, má intimidate ẹ̀. Don't blackmail him. Do what you have to do. He will realize it. He will appreciate it. He will thank you. But when you insist that he must appreciate, ọkùnrin lèmi náà. Ṣàmáṣe? We don't do it. When you demand appreciation, we show you pepper. Because inú máa ń bí wa gan ni. Tàbá ti lówó lọ́wọ́, nice o. Don't remind him. Don't remind him that he doesn't have money. This is what we call psychological and emotional abuse. Response ọkùnrin violence ni. You become violent. Ọkùnrin tí ò bá ní jà ẹ̀kẹ́ ìbú ni ó ṣe. Yóò bú ọ tó jẹ́ pé ó fẹ́ lè lọ forí ṣọ́gi. Torí pé he will feel that you are emotionally abusing him. Marriage ẹlẹ́ẹ̀karùn-ún, òun ni marriage Shuaib àti àwọn ọmọbìnrin rẹ̀. A marriage where all the children are females. Allah did not mention their mother. Ó dẹ̀ níyàwó. Allah did not mention the mother of the girls. Ó dẹ̀ níyàwó. Adenka. But what did the prophet of Allah do? Ó fẹ́ ọkọ tó dá, ọkọ alárùbáríkà fún ọmọ ẹ̀. But he made sure the man was responsible, was hardworking to add to his integrity. Yes, integrity ẹ̀ lọ́mọ ẹ̀ fi recommend ẹ̀ wípé kó employ ẹ̀. But bàbá ọmọbìnrin ó mọ̀ wípé ìtọ́mọ̀ yìí nídìí ń sìn ni kó ṣiṣẹ́ kó fẹ́yàwó. Ìtọ́mọ̀ tèmi náà nídìí ni pé ó fẹ́ lọ́kọ. In order that this boy tó máa gbé pẹ̀lú wa yìí tí ọmọ mi dẹ̀ ti yó ìfẹ́ fún, tí ò fi ní kí ọmọ mi mọ́lẹ̀, tọ́mọ mi ò fi ní seduce ẹ̀, ó engage ọmọkùnrin, ó ní kó mọ ṣiṣẹ́ fún 8 years tàbí 10 years. Prince ni o, palace ló ti ń bọ̀, but bàbá ló yé, àjòjì ni, refugee ni, but ẹni tí ọmọ prophet fẹ́ nìyẹn. Prophet ló mọ̀ pé prophet ni Musa náà. Therefore, tí o bá bí ọmọbìnrin, naturally wà fẹ́ràn ẹ̀. Tí èèyàn kan bá dé tó ló ń fẹ́, má wo látòkèdè lẹ́ o. Má wo bàtẹ́ o. Má insist wípé ó gbọ́dọ̀ lówó, ó gbọ́dọ̀ nígbà, ó gbọ́dọ̀ láwo. For example, brother kan, ọmọ Ẹ̀rìn Ọ̀ṣun ni. Ó ní ọmọ òun ní dandan òun fẹ́ lọ ṣe second wife. Ẹni tó fẹ́ yìí ò lówó. Òun dẹ̀ nìyí, òun sọ́fà torí pé òun ò lówó.
ìyá ẹ̀ lówó kí ni kóun ṣe mo ní sọ ọmọ future ọmọ yẹn ṣé ọmọ di tí ọmọ ẹ fi ní dandan òun bá fẹ́ ni. Your daughter has extrasensory perception gẹ́gẹ́ bí ọmọbìnrin Shuaib tó ṣe ní extrasensory perception nípa Musa. Bàbá ẹ ní ẹni tó rí lọ́jọ́ kan tó ń ròyìn báyìí lọ pè wá. Ìgbà tí Musa dé tó ròyìn tó sọ̀rọ̀ ń parẹ́ ó ní yes ọmọ mi rí tí mi rí èmi ti wá rí tọ́mọ mi rí tí kò yé therefore máa fẹ́ pé máa fẹ́ ọmọbìnrin yìí fún ẹ tó bá ṣiṣẹ́ fún ọdún mẹ́jọ. That is it. You can employ your son-in-law. You can brush him up. Tí ọmọ ẹ bá mọ́kọ wá tó ní pé ẹni tó ń fẹ́ràn nìyí, don't assess him materially. Ẹnìkan tí mo dẹ̀ fẹ́ kó gbọ́rọ̀ yìí ti dìde. Kí ló ń pa ẹlẹ́rìn? Ṣé àwọn pé mo ní mi ò mọ̀ yín bọ́ mọ́ ẹ̀yìn bíi mẹ́ta, mo mọ̀ ẹ̀yìn bíi mẹ́ta, ẹ̀tẹ̀ ti ju mẹ́ta lọ, mo mọ̀ Abdulrasheed náà. Ẹni tó ta ló jókòó ti Abdulrasheed? Abdulgafar. Ìwọ ni? Abdulgafar ni? Àìmí pẹ̀lú ẹ lọ́rọ̀ o mọ̀ pé pẹ̀lú ẹ lọ́rọ̀. Ọlọ́run ti mú ẹ̀mú fún mi láàárọ̀ yìí. Mo mọ̀ Abdulgafar. Àmì ò rí dáadáa. Ẹ̀yin díẹ̀ tí mo mọ̀ náà nìyẹn. Mi ò mọ̀ ẹ̀yin tó kú o. Ọ̀rọ̀ wa ti ní demonstration nísìn. Mi ò mọ̀ pé Abdulgafar wà níbí ṣá. Ọmọ mi ń kọ́. Ó ti dé. Bóò ló ṣe mọ̀ pé òun. Olófòfò ni. Ìwọ náà wà níbí. Mi ò rí ẹ̀. It's okay, it's okay, it's okay. Àti sọ náà. Ó dẹ̀ bẹ́tà. Ó bẹ́tà náà. Ṣẹ́rí, ẹ̀yin tí mo mọ̀ yìí, bàbá yín jà o. Mi ò lè afford kẹ́ ṣe bó ṣe wù yín. You can't do what you like. You must do what Allah wants. The problem bá wà, let me know. Disturb me. Ẹ jẹ́ kí n sunkún tó bá possible. Ó pè mí, ju kẹ́yìn máa sunkún lọ. You can tell me what your problem is. Let me cry. Pé kò dùn mọ́ mi, kẹ́ ẹ ní problem. But ó pè mí, ju kẹ́yìn máa sunkún lọ. Ẹ wò ó, kò easy o. But dandan, a gbọ́dọ̀ ṣe. We must be happy by force. Ẹ wò, inú wa gbọ́dọ̀ dùn ni o. Kí ó sà ní rísìn kankan náà, àwọn ṣe kèfèrí náà. Ọlọ́run kẹwàá náà. Kí la fẹ́ máa bara wa nú jẹ́ fún? Kí la fẹ́ máa gbé ẹ̀kọ́ ìbànújẹ́ mú fún? Ní ìparí pátápátá, marriage mélòó ni mo pè? Ẹlẹ́ẹ̀kẹfà is the marriage of Yakub and his sons. Single parent, ọkùnrin ní gbogbo àwọn ọmọ ẹ̀. But he prepared the 12 of them to be the leaders of the world. Òun nìkan, kò ń ṣe pé wọn ò ní ìyá. Allah did not mention their mothers because they were not functional. Allah did not mention the father of Moses because he was not functional. Ìyàwó méjì ni Yakub ní, ó dẹ̀ ní maid lọ́dọ̀ kọ̀ọ̀kan nu wọn. Tẹ̀gbọ́ntàbúrò làwọn ìyàwó méjèèjì. Ìkan ló bí Yusuf, ìkejì ló bí Bunyamin. No, ìkan ló bí Yusuf àti Bunyamin. Ìkejì ló bí àwọn tó kù. Torí pé àwọn obìnrin yìí rí bákan. Àwọn méjì wọn ló bímọ fún Yakub. Wọ́n sì lálùbáríkà. Ó ní tempestuous polygamy. But it didn't stop him from taking care of his children. Kò wo tàwọn ìyàwó ẹ̀. Kó wá báyé àwọn ọmọ ẹ̀ jẹ́. So you read the Quran. The Quran should be the template for you to choose how you will live your life. Marriage italobi universal ni. Òun náà ní issues. Ó ní crisis. Ọlọ́run sọ Suratul Tarim kalẹ̀. Ó threaten divorce. Ọlọ́run sọ Suratul Azab kalẹ̀.
wọ́n accuse ìyàwó ẹ̀ kó ṣe ṣìnà Ọlọ́run sọ Suratu Nur kalẹ̀ kí ló fẹ́ ṣe é tí ò ṣànábì rí. What is your problem that the prophet did not have? Àwọn ìyàwó ẹ̀ ń béèrè owó lọ́wọ́ ẹ̀ wọ́n ń béèrè gold wọ́n béèrè gbogbo ẹ̀ ó lóun ò ní. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní man pressure ó lóun ò ní bá yín ṣe mọ́ ó dẹ̀ gòkè lọ. Ó di oṣù kan gẹ́gẹ́ ó padà dé Aisha ní àwẹ̀ 29 days lónìí oṣù kan ló lò. Brother, ṣírù yẹn dá. Sister, ṣírù ọ̀rọ̀ yẹn dá. No answer. Kò ní sí answer torí ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀. Ìwà yín ni bọ́lọ̀ ń ṣe wáyà yín nìyẹn. Wọ́n lè ṣe bẹ́ẹ̀. Wọ́n ọmọ kan ní problem. Wọ́n ò dájú Aisha lọ. Dájú lọ. Ó mì pé lè ṣe tó burú jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe rí nìyẹn, my dears, nítorí ìdí èyí, ẹ wo, Quran is our constitution. The prophet is our teacher by excellence. Ó ní Jews pẹ̀lú ìyàwó ẹ̀. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kó divorce wọn. Ó dẹ̀ sọ pé divorce is allowed. It is the most hateful níwájú Ọlọ́run. The prophet was not a physically abusive man. The wives emotionally abused him. Nígbà tí inú bí Ọlọ́run, ó threaten divorce fún Aisha àti Hafsa. Ẹ máa ṣe wèrè yín o. Èmi náà máa ń ní wèrè tí mo máa ń ṣe o. But ẹ má ṣàṣejù. Ẹ fi ìgbàgbọ́ sí àti sùúrù o. Ẹ má jẹ́ ń gbúrò yín. Ẹ̀yin díẹ̀ tí mo mọ̀ yẹn. Ẹ má jẹ́ ń gbúrò yín o. Àwọn ọmọ mi wà lẹ́ẹ̀dẹ̀ yín o. Mi ní happy o. Mi ò ní happy o. Tí mo bá ń gbúrò yín, gbogbo yín mo mọ̀. Mi ò tí ì gbúrò ẹ rí. Má jẹ́ ń gbúrò ẹ o. Má jẹ́ ń gbúrò ẹ láì dá o. Èyí tí a wí tó dá ń bì lónìí, ó wá látọ̀dọ̀ Ọlọ́run. Èyí tí ò dá, pàápàá jùlọ, èyí tí kò yẹ kí n sọ nítorí àwọn kan tí mi mọ̀ pé wà ń bí, mo dẹ̀ ti sọ náà nìyẹn. Ọlọ́run ó dáríjì mi. Ó wá látọ̀dọ̀ mi. But luckily for me, all my examples are living examples. Ó kàn jọra wọn ni. Ó jọra wọn ni. Nítorí ìdí èyí, you are not alone. Ẹ̀yin nìkan kọ́ lẹ ní crisis o. Everybody, a máa ń parọ́ ni o. Tó bá fẹ́ jọ èèyàn sùn, àwa náà máa mọ̀ pé èmi náà dẹ̀ ní similar issue o. Àwa fi ti yín solve tiwa. Àwa sọ pé ó yẹ kéèyàn ní sùúrù ni o. Àwa fún yín sùúrù. Táwa náà ò ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Once in a while, àwa lọlé àlọ́ sí sorry. So it's not a big deal. Àdájọ́ ànúbì lọ. Àwọn ìyàwó wa ò dáa tó Aisha. Ọlọ́run á máa bá wa tún ilé wa ṣe. Aqulu qawli hadha wa astaghfirullah li wa lakum. Subhanaka Allahumma bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin. At-takbir. Allahu Akbar. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli rabbika wanhar inna shani'aka al-abtar. Akí àwọn imam wa pé wọ́n kó ohun látàárọ̀. A dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run bá ṣe ní ìrọ̀rùn fún wọn. Wọ́n ti bá sọ̀rọ̀ tí ó pọ̀ kọ́nà bá yẹ kó ṣe wá ní àǹfààní. Kọ́nà máa ṣe ní ìbàlẹ́jọ́ àbúrò fún wa ní ilé ayé bí ní kọ̀rọ̀sáré àti ní ọjọ́ ìgbà kíámà. Kọ́nà ṣe ní ìbàlẹ́jọ́ dáadáa fún wa ní ilé ayé bí ní kọ̀rọ̀sáré àti ní ọjọ́ ìgbà kíámà. Now, it is after 9. And Imam should be on his way now, really. Okay, allow just 2 questions. Get be topic here. Changing the world. The family as a starting point. So I want to allow 2 questions. Just signify. One from our brothers and one from our sisters. Okay, comments also. I allow comments. See about if you start to give comments. My impose and make comments. No, I want to make comments. Okay. Can come on. Let me. I can't draw this one slow. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Jazakumullah khairan for the lecture.
is actually like a comment to a question. So at the beginning of the lecture, we were talking about Saraka and being, the family first, your father, your wife, the arrangements, which I believe is, that is the best thing to do, of course. However, we see indications in several verses of the Quran, or a particular verse I want to actually reference, where Allah has given us, we're talking about the Ansar, Surat al-Hashr, where Allah says, where he was describing the story of the man that came to the Prophet Sallallahu Alaihi Wasallam and told him that he was poor and he didn't have anything to eat. And Fred asked amongst the Ansar, and one of them volunteered to take him home and feed him. And in that story, we know that this particular man only had only a meal to feed his family for that particular night. And he gave his family, he gave that man, without even him and his wife eating, and even pretending that he was eating with his wife, so that the man would not even, and that was why that particular verse was revealed. So my comment on that is that it's important that we look at situations and also our level of iman, and always strive to actually get to that level of these people, because we can't exceed them, definitely. I'm not sure we can even get there, but we need to look at situations like this, and also and look at the wife of that particular man too, because if you have a wife that cannot accept that kind of situation, you can't go ahead and do something like that, because it will be like, so it's a lesson to myself, to the husbands, and to the wife, that also sometimes we need to be rational, like Imam has said, that things like this, how do we maneuver them, and how can we be able to be like these people? And the question for that is there a way that situations like this can be handled in this life scenario? The example that he gave was a very far one, because that one was family function. But this is a matter of someone that needed food to eat. So in a situation like this, how can a Muslim, how can he manage that kind of situation? That's my question. Yeah, let me start from the last point. That is very, very easy for me. What takes precedence in fact is the sa'il. In spending, the sa'il takes precedence, and the sa'ilun, the one that asks. The sa'ilin are in three categories. The first that must be given priority is the hungry sa'il. Anybody that comes to say, I'm hungry, I need food, you must share your food. So when you give him food, Allah will give him tenfold back. So even if you sacrifice the food of your family, Allah will feed you immediately. So that is what explains what happened in the story you told. This is not money. It's not clothing. So you don't give somebody who says he needs money, especially, and I don't bloody care saying this, WhatsApp brothers. Somebody will now send something, request on WhatsApp, somebody I don't know. And the person that is asking, I don't even know. And he's quoting Quran, quoting Hadith. One cup, I won't give. I will give people I know around me. Anybody that asks you. Yesterday, we were drained when we were coming out of the hall. And the woman just came and said, I thought I was going to bring out 200 naira. You know what, Monoku? 1,000 for the food. I gave her. Why? Because she was a sa'ila. She asked. So whoever asked physically, and said, because of Allah, and she's not a beggar, you give. Now, if you have not been able to do sadaqah, you give the beggar. The beggar becomes a sa'il.
So food is priority. Because Allah will engage us on the day of judgment. I was hungry, you did not feed me. I will say, you feed us. How can you be hungry? Allah will say, a hungry person approached you, you didn't feed him. 2, a naked person. He doesn't have to ask. Before you go into your house and get clothes and give him. Now, when a naked person comes to you to ask for money, don't give him money. Give him clothes. Only albarka ju owolo, because it's a sign. But what he needs is clothes, not money. Then, and to tarawo is the least. What does he want to do with the money? He cannot just be asking you for money. If he tells you he's hungry, give him food. You can send him away. Because our leader, Umar ibn Khattab, did it. Somebody had food on the neck of his camel and he's begging. Who owns Taloni? Oúnjẹ tó wà lọ́rùn ràkúnmí rẹ̀, ó lóun ní, ó ní gbé wá, ó dẹ̀ gbé wá, ó dẹ̀ dá gbogbo ẹ̀ síwájú ràkúnmí. Wọ́n jẹ́ ìjọ dúró tí ràkúnmí fi jẹ́ tán, ó wá ní ìwọ aláìní tẹ́lọ́rùn yìí, ó yá bèrè ń sìn. The prophet discouraged people who beg for money. So that beggar, what did he do to him? Ó ní kó lọ sí igbó, kó lọ ọjà, kó lọ ra àké, ó ní kó mú àké yẹn lọ sí igbó. Kó lọ ra gégi wá, ó ní kó gbowó, kó lọ ra okùn, kó fi di igi, ó ní kó gbégi lọ sọ́jà, kó lọ tà, kó mówó ẹ̀ wá. Ànábì dẹ̀ sọ pé sallallahu alaihi wasallam, bó ṣe ṣe lénìí, kó tún ṣe lọ́la, mọ́ tọrọ owó mọ́. Dignity of labor. So that is it. However, there is a scholastic opinion pé emergency situation ni event is Suratul Asr. Just like brotherhood, it was an emergency situation. The Muslim took it too far. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pín ogún wọn fún àwọn brothers wọn, àwọn Muhajirun. Ọlọ́run cancel ẹ̀. Is it not Suratul Tawbah or Suratul Anfal? I think it's Suratul Anfal also. Ọlọ́run cancel ẹ̀ pé brotherhood of blood ó ju brotherhood of faith lọ. So, bí mo ṣe lè láìkí gbogbo yín tó bá wá láàrin Abdul Fattah àti Qasim, Abdul Fattah first. Abo get, yawwa, bó ṣe rí nìyẹn. No second question. Comment question? What's the year want to? No. Well, Bismillahir Rahmanir Rahim. Adipela Wolong Jaman. We appreciate Imam for the uncommon presentation. Like I said yesterday, Nígbà míì àwọn tí à ń sọ yìí ṣòro sọ níta. Wọ́n máa rò pé bóyá àbáwọn lè tó ṣe ìgbésìn míì wá ni, kò lè kí n ṣe ẹ̀sìn míì. It's because we don't read Quran. Like Bam said yesterday, we give more preference to hadith, whether the hadith is da'if, whether the hadith is weak, or not even there at all. I fully preference the Quran law. Bẹ́ẹ̀ni Quran ló yẹ ká gbọ́lájú fún, ló yẹ ká gbé ọlájú fún ju àwọn nǹkan míì lọ. Of course, more often than not, at times as well, this will explain the Quran. But today, we will see that we have learned a lot from what is said. But I want us to take something home today. What it is? You know, by default in Lagos, I've become a counselor in a way, and I've had to talk to a few people amongst us as well.
nǹkan ẹyọ kan tí mo rò pé ó ń da ọ̀pọ̀lọpọ̀ ẹbí rú jù lénìí láàrin wa òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àárín wa a kì í fẹ́ à ń ṣe ojúṣe wa tó bó ṣe yẹ ká ṣe é tó even when we have the means a kùnà púpọ̀ ní àárín yìí gan. We are not saying that you should score 100%. No. Ìwọ náà tiẹ̀ gbìyànjú kán rí epo tiẹ̀ gbìyànjú. You know, bọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà ní àdìpẹ́ pọ̀lọpọ̀ nínú wa la máa ń sábà sá fún àwọn ojúṣe wa tó yẹ ká ṣe nígbà míì là kì í ṣe tó. Àìṣètò yẹn ló ń pàdánù pọ̀lọpọ̀ nínú wa. Honestly, if a Muslim does what he should do for his family, àdéhùn Ọlọ́run ọba ni pé òun á ran arákùnrin yẹn lọ́wọ́, òun á dúró tì í. Nǹkan tó ń fẹ́ yẹn, òun á ṣàlékún nǹkan yẹn fún. But àwọn nǹkan wọ̀nyí tá a bá ti kùnà, àwa náà ti padà mọ tó máa padà jẹ́ ẹ̀san ìkùnà wa lórí nǹkan yẹn. So I want to appeal to all of us to do what Allah has asked us to do in terms of impact for our family. Kò kí ń pọ̀ jù fẹ́ bí. Ọ̀tọ̀ yẹn bá ní kó ná fún ẹbí ẹ̀. Like Imam Matli pointed out, in most cases, a máa ń sábà ṣe sàárà fàrà ta nígbà míì. A máa ń dá níta àdèkí ń dánú ilé. Yesterday, I received a message. In fact, ó pẹ́ tí mo lọ sórí Facebook Messenger. Mo kàn rí bẹ́ẹ̀ ni, Salaam alaikum sir. Kìnìún kankan, a ní problem, ẹ ṣàánú wa, mo kàn ignore ẹ ní. In the past, I will respond. Because recently as well, somebody sent me a WhatsApp message. Only kí n phone lówó, mo ní ìmẹ̀rí, mo ní who are you? But bẹ́ẹ̀ ni ẹ ṣe ń sọ̀rọ̀ yẹn dàbí àwọn èèyàn wa, you know, àwọn brother wa lọ́hùn. But you know the way they send their messages anyway. Àwọn ọ̀rọ̀ tí wọ́n máa sọ fáwọn èèyàn. Barakallahu fi, àwọn ọ̀rọ̀ yẹn, barakallahu fi. You understand, Imam? Wọ́n ní òkè. Ó lọ wà nílọrin. Or the owó lọ́rọ̀ èmi tí mo wà lẹ́kọ̀ọ́. Ṣé kò sáwọn Muslims bọ́ nílọrin ni? The question is, where is the masjid where he offers his prayers on a regular basis? Who is the imam in that mosque? Don't they have wealthy Muslims in that mosque? We can equally assist him. Why must his person travel all the way from Ilorin to Lagos and beg for assistance in Lagos State? I just ignored. One, I equally assisted. Again, no, I'm not Imogo in Lagos. Me to have something to do with my money in Lagos as well. Like Imam Rete pointed out, Sherry, if everybody takes care of his family, the immediate, the extended, I want to torobara, I want to nishurulaye, wanito nkama. And what are your wife, you know, your wife first, your daughters, your sons, now your mother, your father, your sisters, your brothers, your aunties, and your uncles. I want you. But once you have taken care of everybody, orphanage home, everybody see. Because the orphans in each family, non-post orphanage home here. But if a Muslim who has gotten the wherewithal has taken care of all these people because he has money, only see a single Muslim never did your but because we are fed woefully, but I can't know what's like no what's any about Allah to washi. I don't go about same mom less than see Tobu Imam. Okay. Okay, we have one question online, and it's going to be addressed now. Yeah, the question is about these common menace, the professional beggars, whether as a group, in a sport, or as individuals with their various methodologies. When you give them all the time without a specific agenda, and the agenda is for your own security. If you are not giving them for your own security, if you are not a well-known person like us, for your security, you are encouraging that evil business. And when you want to give them, don't give them enough to share.
Because in some cases, they use your money for nefarious spiritual activities. So don't give. The Sa'ilun are those that genuinely ask, even they may not have to ask. Those who are genuinely in need are the people you should give to. Wallahu alam. Okay, in the absence of, okay, comments? Questions? Oh yeah, Mamo. After talking, yeah. Imam, kọ́lọ́n ọba kó jẹ́ àárín wọn pẹ́, ọlọ́run kan ṣoṣo ọlọ́run. Actually, mosque tí mo ti ń kírun, ó ní bàbá kan tó bí ó máa wá mosque all the time, kò ṣiṣẹ́. So, mo máa fún ní owó regularly anytime tí mo bá ti ní change lọ́wọ́ máa fún. Bọ́ wá díjọ́ kan, a máa try láti correct bàbá yẹn. Àwọn brothers kan wá bá mi pé ẹni yìí ó máa fowó ta pool, bàbá Jẹ̀bú sort of. Then ó dẹ̀ máa mutí. So mo máa try láti preach fún pé kó má ṣe bẹ́ẹ̀ mọ́ kinní kan. Anyway, mi ò tí ì bá ń bẹ̀ rí. Bọ́ wá di 2 Jumats ago, à ń kírun lọ́wọ́ bí bàbá yẹn ṣe wọlé nìyẹn, ó lọ bí òkú uncle ẹ̀ kan. So bó ṣe wọlé, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ oríṣiríṣi. So èèyàn ti mọ̀ pé ó dà pé bàbá yìí ó ti mú ọtí o. So àti ìgbà yẹn mi ò wá fún lówó. Ó fẹ́ approach mi ò fojúlẹ̀. But mo tún máa wá rántí issue Aisha Abubakar, ọmọ ọ̀dọ̀ Abubakar, ohun tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún. Mo wá wò pé ṣé excesses nìyí tí mo ṣe yẹn ni àbí. Anyway, sọ̀rọ̀ àbí ilé kẹrin. Ṣé rí èèyàn míì nígbà míì tá a rò pé ó ní làákàyè, àbólọ́gbọ́n lórí kò ní ọgbọ́n bẹ́ẹ̀ ni pé ní làákàyè. Irú bàbá yẹn, ẹ kọ́kọ́ bàbá yẹn jókòó náà, ẹ cancel wọn, ẹ ṣe wáàsí fún wọn dáadáa. And kò tẹ̀ tún dí oore tẹ́ máa ṣe fún wọn lọ́wọ́. Pàápàá tẹ́ bá wo family yẹn nìyẹn, tẹ́ bá family yẹn, bóyá ó kú díẹ̀ káàtó fún family yẹn. Ó ti yé nsìn. Because basically, bàbá yẹn nìkan ló ń dá gbé, ẹ̀rí kí ló bàbá yẹn sìn, ó ní assistance. Maybe what you should do more often is to buy food for him. Káàkiri kì í máa fún lówó. Ẹ bá fún lówó yẹn pé òkè owó yẹn ò fi ta àbájẹ̀bú ni, ẹ bá fún lówó yẹn mọ́. Ẹ ra oúnjẹ fún. Ó yé wa ń sìn, kó máa jẹun. Irọ́. Ẹ bá fún ìta pool ni, ẹ bá fún lówó mọ́. And let him know the reasons why you will not give him money again. Ẹ máa ṣe wá ṣe fún ẹ máa encourage ẹ, bọ́ ẹ máa fún ní nǹkan tí ó máa jẹ, tó máa mú, bọ̀ kí n ṣe owó. Because owó yẹn a máa fi mú ọtí, ta pool, ta tẹ́tẹ́, tí kò ní value fún bàbá yẹn mọ́ rárá. Bọ̀ká ló ń jẹ ni kò lọ́ ṣe oúnjẹ, ó ṣàmájọ oúnjẹ. Àjò oúnjẹ yẹn ó fẹ́ kọ̀. Because kò ní fẹ́ ṣe kí ni, kò ní fẹ́ kú sínú ebi. Bọ̀rú ẹni yẹn tẹ́kọ̀ nìkan ló wà yẹn, onìkan ló ń dábẹ́ kò lẹ́bí mọ́, ẹ jẹ́ ká súnmọ́, ká ṣe wá sùn, ká encourage ẹ̀, ká cancel ẹ̀, ká bá fún lóúnjẹ. If at all you must give him money, owó yẹn kó jẹ́ owó tó kéré gan tí ò ní fi ṣe mú ọtí. Wallahu ta'ala a'lam. Jazakumullahu khair. Okay. On this note, we are going to round up this askar for today. May Allah accept it from us as an act of brother. Allah Subhanallah wa bihamdihi adada khaliqihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم
وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. يا أول الأولين ويا آخر الآخرين ويا ذا القوة المتين ويا رحيم المساكين ويا أرحم الراحمين. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم لا إله إلا أنت سبحانك إنا كنا من الظالمين. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ربنا اكشف عنا العذاب إنا مؤمنون. ربنا اكشف عنا العذاب إنا مؤمنون. ربنا اكشف عنا العذاب إنا مؤمنون. ربنا أفرغ علينا الصبر وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم انصرنا على أنفسنا واستجب دعاءنا واشف مرضانا وارحم موتانا وهلك هدانا وخفك رجاءنا واقسم بالباقيات الصالحات أعمالنا. اللهم آمين في أوطاننا وآمين في بلادنا وآمين في قرياتنا وفي بيوتنا وفي كل مكان برحمتك يا أرحم الراحمين. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداء الدين في مشارق ومغاربها. اللهم ارد المسلمين والمسلمين إلى دينك مردا جميلا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما. اللهم إنا نسألك بأسمائك الحسنى وبصفاتك الأولى أتق رقابنا من النار ورقاب آبائنا وأمهاتنا وأزواجنا وذرياتنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم. وصلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. فسبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.